God bless you. And ẹ má bínú gbogbo lé, mo fẹ́ kí gbogbo àwọn bàbá mi àti màmá mi tí wọ́n ti wà lórí ìkànnì yìí láti fi wákàtí kan sẹ́yìn. Ẹ má bínú, wọ́n ní apẹ́kú tó jẹ kò ní jẹ ìbàjẹ́. So we appreciate you and example ẹ jẹ́ àwọn tí a máa fi ṣe àwòkọ́ṣe àwọn nìyẹn. Then àwọn tó wáyé pé habit ni pé kán máa late, at least àwọn náà á wò. Then àwọn tó jẹ́ wípé for one reason or the other, not be late. Àwa náà had to need enough tolerance and endurance. Let you understand it, pé ìkà ò dọ́gba. So we just want to thank everybody. The most important thing is you are here today. So we appreciate you, we love you. And Yorùbá ní ìgbàwọ́ alájọṣe ni, kárìn kápọ̀ iye ló ń yẹ ni. But tá a bá tiẹ̀ pọ̀, wọ́n ní kékeré ni wọ́n ní what do you call it, pé abẹ́rẹ́ pé kì í ṣe mímì fún adìyẹ. And Ọlọ́run jẹ́ kán fi tiwa ṣe àwátì ohùn wa, ìmọ̀ wa, and gbogbo akitiyan wa ó ṣe pàtàkì fún ilẹ̀ Yorùbá láti lọ sí iwájú. A máa júṣe o, wọ́n ní a ṣe é ṣe fún wa lágbára Olódùmarè. So we thank everybody for being here today. We thank Princess Mama wa Tókunbọ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ orúkọ Ambassador Tókunbọ̀ Líjàdù. Wọ́n wà ní ibi ìgbéyàwó kan. Gbogbo àná a máa rí rẹ̀ bára wa ṣe o. Ẹ ti rí nǹkan tó ń pè ní commitment nìyẹn. Tí èèyàn bá wà níbì kan tó jẹ́ pé lẹ̀sìn jẹ́ lógún pé mo máa fọ́ gbọ́dọ̀ fi etí kan síbì kí máa gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Opinion tèmi náà bóyá tó bá débi tí mo ti máa sọ̀rọ̀ ó ṣe pàtàkì torí kò sí ẹnìkan tó mọ̀ tán. So we appreciate everybody and we want to thank everybody once again for being here. Ẹ ṣé gan, ẹ jọ̀ọ́ lásìkò yìí ẹ bá wa pé àwọn tí ó yẹ kán wà láàrin wa tí wọn ò tíì sí níbí. Ẹ bá wa pé gbogbo wọn kí àwọn náà yọjú sí wa. Mrs. Àpáta wọ́n fi ìwé ránṣẹ́ wípé àwọn ò lè make it torí ọ̀rọ̀ iṣẹ́. Ẹ mọ̀ pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. So ẹ jẹ́ ká pé àwọn yòókù kí wọ́n join wa. Ẹ bá wa fi ìwé ránṣẹ́. And we thank God, most of the things that we said, Yoruba people have not been known to be stupid. Nínú òwe wa, wọ́n ti sọ wípé yíyọ ẹkùn tòjò kọ́. Yorùbá ní ajá ń gbó nígbó, ó ń gbó nígbó, ẹ̀rù ń bà kòkò nínú igbó. Ìkòkò sáré títí ó forí sọgi nítorí ajá kọ́, nítorí ìdágìrì ìbọn ọdẹ ni. So tá a bá ránṣẹ́ bí ẹni pé kinní kan, we've said it here, my brother Àmọ̀tẹ́kùn Samson Adémóyè said it. It's not because none of us are timid. Ajá tó rí kòkò tó ń sá, wọ́n ní èṣù ṣe kókó. Ajá ò ní èṣù ń ṣe. Fún àwọn tí ò bá mọ̀ kán tètè gbọ́. So ọmọ akínni wa a kì í ṣojo. Àwọn nǹkan tá à ń sọ tó dàbí ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀. A lot of people are picking it up. Wọ́n ti ń expand ẹ̀. Ẹni tí ò bá ti lọ sí orí YouTube wa jọ ẹ bá wa refer àwọn síbẹ̀. The program we did here about the issuance of passport. A lot of people are speaking out about it. Ohun tí ò dá, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Those who are enlightened,
who should know better should not be in a position consistently or deceiving our people. Wọ́n lè ní tí àbá àìlè sọ̀rọ̀ báyìí ní ìbẹ̀rẹ̀ rí burúkú àwọn ọmọ Yorùbá ti ń sọ̀rọ̀ jáde àbáde ṣe lè gbára wa nìyẹn. Badagry point of no return ó wà ń bẹ̀ àṣẹ sáyìn àwọn tó yẹ pé wọn ò ní knowledge eléyìí pé lọ́gbé nǹkan fún òyìnbó tó ń gbé sínú ìwọ̀n ọmọ ọba wọn kò lọ ilẹ̀ ẹrú. So ní generation eléyìí a sọ̀rọ̀ síta a sọ̀rọ̀ a ní jẹ́ kí ayé wa bàjẹ́ wọ́n ní tí ìdí bá bàjẹ́ tó ní ìdí òun ló kọ̀. Ètò tá a fẹ́ ṣe lénìí ó tún ṣe pàtàkì ká sọ torí àwọn Yorùbá àwọn bàbá wa lọ ní bá a sọ a ó kú bá a sọ ọ̀nà là ń lọ. Wọ́n dẹ̀ ní òjò ní wá àbẹ́nìkan ṣọ̀tá òjò dẹ̀ rí wọ́n ní kò mẹ́ni ọ̀wọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà lábàtà ni ẹni ta sí lára kó pẹ̀lẹ́. So ọ̀rọ̀ tí ọmọ ilé tó ń jẹ ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tó bá ti ń jẹ ọ̀rọ̀ Yorùbá bá ṣe máa ń sọ kó ní kálukú kó mú tiẹ̀ bí ó ṣe yẹ kí ó rí nìyẹn. Ẹ jọ̀ọ́ G.O. Abujade ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe ń pronounce orúkọ yẹn? Abujade, how do you pronounce the name, sir? Orúkọ yín? Ma, I don't know. Ẹ jọ̀ọ́ mà mo rẹ́ nìkan tó ń jẹ́ orúkọ kan ó dẹ̀ yẹ kí ọmọ Yorùbá mọ orúkọ Yorùbá pè. G.O. Abujade ẹ jọ̀ọ́ what's your name, sir? How do you pronounce the name? Hello? Mi ò gbóhùn yín o àgbóhùn yín o. Ẹ dẹ̀ wá tẹ kí ní ẹlẹ́ǹkan ẹ má bínú. Ẹni kan mute. Náà ni mo fẹ́ sọ fún wọn pé kán mute ara wọn. Mo tiẹ̀ tẹ button tó máa jẹ́ kán lè ṣe. Please unmute yourself. Ẹ lè unmute ara yín sà. Àgbàlagbà ni wọ́n dáàdì. We understand sir. Àwa náà fẹ́ tó yín. We understand how problematic all these little things can be. Mi ò kàn mọ orúkọ yín pronounce ni. But ẹ bá get kí ni ẹ jẹ́ ká mọ̀ ká má fi òjò ká má fi pe òjò. Ẹ ṣé gan. Thank you sir. Mo rí pé dáàdì ń struggle pẹ̀lú kíní yẹn. Ẹ má worry dáàdì. Má worry sir. Tẹ bá lè ṣe it's fine but if you can't that's okay. Ká má kọ pronounce orúkọ yín wrongly. Thank you ambassador. Ẹ jọ̀ọ́ tẹ bá lè sọ̀rọ̀ ẹ jẹ́ kí ẹ bá pronounce orúkọ yẹn ká lè mọ̀. Welcome. Wọ́n ní màmá wa náà invite yín sáré wa. We welcome you in the name of Elédùmarè. Ẹ ṣé gan àgbà yín ò ní dìbàjẹ́ o àti ìgbà àti àgbà gbogbo àjò yín ṣe sir. Thank you. Ẹ ṣé gan sir. Welcome and thank you very much ambassador for inviting me. Ní ká má fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ gẹ́gẹ́ bí ìṣe wa ẹ jẹ́ kí n pe adarí wa kí wọ́n fún wa ní ọ̀rọ̀ ìṣítí ṣókí ká tó wá lọ sínú ètò yìí a ti fi wákàtí kan dìlé àwọn èèyàn a dẹ̀ tún ní fẹ́ kó pẹ́ kí a tó kúrò níbí lẹ́nìí ká ṣe pápápá bí awọ bàbá oníṣọ̀nà ni. It is a privilege to call our leader who just as we started black and white television la fi bẹ̀rẹ̀ so black and white làwọn náà tún náà gbé wá léèrè. So princess ẹ má bínú over to you. lẹ́ni laptop tí mò ń lò ní the other one is at home so títí bí iṣẹ́ lélẹ̀ mo fẹ́ kí gbogbo wa pé a kú ìjókòó ẹ ṣé gan ni tí a pè yín tí ẹ dẹ̀ jẹ́ wa. Mo tún wá fi àsìkò yìí náà tún dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àdúrà yín tẹ́ gbà fún mi ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí mo ṣe ọjọ́ ìbí ojú òní tìwá o ẹ̀yin náà la máa bá ní ìgbà gbogbo ẹ ṣé gan ni and fún àwọn tí wọ́n máa fi ọ̀rọ̀ jíròrò fún wa lénìí ẹ jẹ́ ká farabalẹ̀ ká kọ́ ẹ̀kọ́ kan àbí méjì lára àwọn ohun tí wọ́n máa sọ fún wa lénìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa náà tẹ́ máa ń fi owó ránṣẹ́ sí wa
tẹ̀ ń support wa in one way or the other. Ojú ò ní tì wá o. Lágbára Ọlọ́run gbogbo nǹkan tá à ń lé nípa Yorùbá pé ká gba òmìnira, Olúwa á jẹ́ kó ṣeé ṣe fún wa o. Ẹ ṣé gan ni o. Over to you, sir. Thank you very much. Ẹ ṣé, Princess. Yes. Thank you. Ẹ jẹ́ kí n mú òpó lọ sílé olóró rádà. Ẹ jẹ́ kí n pe àwọn bàbá wa, àwọn àti màmá wa tán jẹ́ panelist. Ǹjẹ́ ẹnikẹ́ni ti rí ìyálòde mo lẹ́wà o? Ẹ má bínú, mo mọ̀ pé tọ́jọ́ mẹ́ta tí mo ti bá yín sọ̀rọ̀. Wọ́n ní òkè bí ni ẹ̀jẹ̀ kárí tán. Ìyálòde ṣe wà in the building. Sister Emisi. Mr. Kọ́ládé, ẹ lọ pe sister yín o. Mo wà around, mo kàn ń kó ẹrù sínú ilé láti inú mọ́tò ni. Màá join yín in another 5 minutes. Ibo lẹ ń kó lọ? Mo sáré lọ ṣe shopping ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Jẹ̀bú ni o. So give her a break, please. Okay. Mo lọ ra iṣu tí màá fi ṣe kọ́kọ́rẹ́ fún yín ní sọ. Exactly. Ṣé iṣu lẹ máa ń ṣe kọ́kọ́rẹ́ ni? Wọ́n fẹ́ colonize yín pẹ̀lú Èkìtì náà fẹ́ gbé yín lọ. Iṣu ni o, bí iṣu. Bọ́ọ̀bọ̀ ẹ̀yin ò dá mọ̀ ń ti yín, ẹ má worry. Àṣebí water yam bí kọ́kọ́rẹ́ ṣe jẹ́ important sí wọn fún. Mo mọ̀ pé water yam ni kì í ṣe iṣu gidi. Lẹ́yìn Ọlọ́run ìkọ́kọrẹ́ ló kù. Ìkọ́kọrẹ́ ok, ẹ máa jẹ́ lọ. Àwọn tó máa fún yín ní adìyẹ tí wọ́n máa fi lò wọ́n ti wọlé. Àwọn adìyẹ tó ń pick lórí M1 àti orí mọ́tòwé ní US. Oh dear. Abi? It is well. Oh dear. Thank you very much. Only the first shall be the last, and the last shall be the first, and all of us we shall meet at the same place. Ẹ ṣé gan Daddy, thank you very much. Mo rí pé ẹ ti rí kíni yín on mute. Ẹ jẹ́ kí n welcome sister wa Barrister Tinu Akínsọ́lá, ọmọ wọn ní Ẹdẹ. No, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Kì í ṣe dancing governor, ó dàbí pé màá ẹ ti ń kó sí mi lórí. Ó dàbí ẹ ti hang out pẹ̀lú wọn jù. Mo ti hang out, ijó tí mo wò yẹn ti pọ̀ jù ni. Láíláí. Mi ò rójú yín o, sister. Máa gbé jáde nísìn. Mi ò rójú yín o. Torí sẹ́fù ni mò ń lò tẹ́lẹ̀. Lójú téèyàn gbé pamọ́, ògo ni f'Ẹlẹ́dùmarè o. Hallelujah o, Olúwa ṣeun o, ó ṣiṣẹ́ o. Lójú téèyàn gbé pamọ́ o. We thank God for everybody here. Kò sí ìran Yorùbá, àárọ̀ ọmọọba Kámárì Dànsákì, àárí ẹwà ògo Elédùmarè ṣáá ni. Pé àwọn eléyìí yàtọ̀. Ẹ jẹ́ kí n wá pe bàbá wa, ẹ̀yin náà ìjọba agbójú yín jáde o. Kẹ̀rí bàbá tẹ́ pé octogenarian ni wọ́n, tó lè ṣì ń look yuppie. Wọ́n sì look bí Gen Z. I speak of our ẹ mà ti àdì díẹ̀ sí age mi. Up to long. Okay. You are closer there than closer. Okay, sir. Wọ́n ní nǹkan tó bá jọra wọn la fi ń wéra wọn. Kó sí ẹ̀pà àti èpo ẹ̀ lérí. Bákan náà ni. So if we say you are an octogenarian, you are not bí sister Tinu ṣe sọ jìnnà síbẹ̀. At all. Ẹ lè máa débẹ̀ máa tún jù yẹn lọ lágbára Èdùmàrè. Àwọn tá a lè ń wo tail light yín náà. Ní give up o. Mọ́tò wa kò ní hiccups. And gbogbo cylinder la máa fi fire tẹ̀lé yín lẹ́yìn lágbára Èdùmàrè. Àṣẹ o. Ìṣàìsàn wọ́n ní àjèrò kì í gbọ́ kalẹ̀, ara wa máa le bí ara òkè ni lágbára Èdùmàrè. Ẹ ṣé gan. Sister Emisi tó bá join wa, a lè fi what do you call it? A fi àwòrán tí wọ́n hàn. Bàbá wa Tàlàbí mi tí ń rọ wọn. Màmá wa wà lọ́lídé. Mrs. Sandra Popola Obi, àwọn náà wà lọ́lídé. So ó dà ń pé a máa bẹ̀rẹ̀ ètò náà ní. Bọ̀dá mi Àmọ̀tẹ́kùn kọ́. Àmọ̀tẹ́kùn, I spoke with him yesterday. And èmi ni mo rán Àmọ̀tẹ́kùn létí pé àná ni Jímọ̀. Wọ́n mọ̀. Because àwọn ọmọ wọn gbé assignment fún wọn. Wọ́n táwọn ò bá ṣe assignment pé táwọn bá wọn nìyẹn. Wípé àwọn láti finish assignment before Friday. Mo ní okay, today is Friday. Wọ́n ní ìrírí lọ́wọ́ sáré wo date. I think the public holiday on Monday messed many of us up. Everybody has been pé Sunday nìyẹn. Tí ẹ bá dẹ̀ wo date yẹn, ó máa rí bẹ́ẹ̀.
so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn but mi ò lè sọ bóyá wọ́n ti wá ṣe assignment yẹn tán o àbí wọ́n ti ṣiṣẹ́ lọ́ra ẹ̀. àbí àwọn tó bá ṣe àwọn tó gbọ́dọ̀ fún ní accountability nìyẹn. Yeah. So we thank God. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò yìí. Mi ò mọ̀ Mr. Kọ́ládé wà nítòsí. Ẹ jọ̀ọ́ kán bá wa ṣe ètò ìṣúná ẹ jẹ́ gbójú yín jà lọ Mr. Kọ́ládé abẹ́ wà nílé ẹ̀kọ́ àgbà ni. Please Mr. Kọ́ládé mi ìtara yín kẹ́lẹ̀ bá wa ṣe ètò ìṣúná. We need you to appeal for funds. I'm gonna slap this boy, honestly. Ẹ má slap ẹ fi sínú tank. Iṣẹ́ ìjọ mo bá bẹ̀bẹ̀ o. Mo bá bẹ̀bẹ̀ o. Sísá mi sí ẹ ní ìtàpẹ́ ẹ kàn sí omi yín nínú sink kẹ́kí bọnú ẹ̀ á bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Tẹ bá ti kí bọnú sink. Oh my God. Mr. Kọ́ládé. Mr. Kọ́ládé, where are you, sir? Kọ́ládé pé wọ́n ṣì wà ní class ni. Mo máa pè wọ́n later nìyẹn. Tó bá jẹ́ inú class náà wà. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ là ń ṣe. Àwọn nǹkan tí a sọ ní ọ̀sẹ̀ tó kọjá wọn ní ẹnu àgbà òun lòbì tí ń gbó. Àwọn topic tó ṣe pàtàkì tó jẹ́ gbòógì tó jẹ́ pé ní àsìkò yìí gbogbo wa gbọ́dọ̀ ganu sí. Nínú ìpàdé ni ìpàdé mi tó ti jáde tó yẹ pé wá ní ká fi lè ṣe odindi ètò kan ní ká fi ṣe. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ nísìnyí kò sí ọmọ Yorùbá tó gbọ́dọ̀ dákẹ́. Kò sí torí gbogbo orin tí à ń gbọ́ mú wọn lẹ́rú mú wọn lẹ́rú mú wọn lẹ́rú ni. Àwọn èèyàn máa ní kán cancel lọ́ba kọ́ba má lẹ́nu mọ́. Wọ́n lè ní reason tí wọ́n fi sọ. But Yorùbá ní ìlú kì í wà láì lólórí. But wọ́n lè ní àgbàlagbà kì í ṣòro bí èwe. Àgbàlagbà kì í ṣe lágbálágbá. So ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá délé ni kò yé mi kò dẹ̀ yé many people. Wọ́n ní a kì í fọmọ ọba sílẹ̀ ká fi ọ̀gbẹ̀rì ká fi jọba. But tá bá wò lénìí pẹ̀lú nǹkan tá a lè sọ gẹ́gẹ́ bí ọmọ aládé tí gbogbo wa jẹ́ ó dàbí ẹni pé àwọn ọ̀gbẹ̀rì ló pọ̀ lórí àpèrè ọba lénìí kò yé wa gbogbo ìwà tí wọ́n ń wù ìwà tí aráàlú mi gan ò lè wù òun ló dàbí ẹni pé àwọn ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ń ṣe. Yàtọ̀ fún pé kán jáde láàfin nílẹ̀ Yorùbá la ti ń gbọ́ pé wọ́n jáde láàfin tí wọ́n rẹ́ǹtì ààfin wọn fáwọn tó wá wá kùsà àlejò. Nílẹ̀ Yorùbá ni nílẹ̀ Yorùbá oríṣiríṣi nǹkan la rí tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń produce tí wọ́n ń fẹ́ àlejò tó jẹ́ pé orí àpèrè yẹn ẹ̀jẹ̀ àwọn kàràǹbání ló máa jókòó síbẹ̀ lọ́jọ́ iwájú. Ìfẹ́kùfẹ́ ìfẹ́ owó ìfẹ́ ipò èmi ni mo jù ẹ́ lọ ìwọ ló jù mí lọ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn bàbá wa. Wọ́n dẹ̀ ní if the foundation be destroyed what can the righteous do? Wọ́n ní orí báyìí ní ẹja ló ti ń bàjẹ́. But Yorùbá tó sọ yẹn náà tó jẹ́ ká mọ̀ wípé ọmọdé níṣẹ́ àgbà níṣẹ́ òun la fi dá Ilẹ̀ Ifẹ̀. Wọ́n ní ọwọ́ ọmọdé kò tó pẹpẹ tí àgbàlagbà kò wọ́ kèrègbè. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí inú kèrègbè ló wà. Àgbà ńlá ti gbé wa sọ́rùn bóyá wọ́n fẹ́ àbọ̀n kan sìn a máa pọ́n ẹ̀yìn àgbàlagbà yẹn á wá jókòó séjìká wọn ká lè mú nǹkan tó wà nínú kòtò kí gbogbo wa lè lò. Yorùbá land as we know it ilẹ̀ Káàró Oòjìire is in a mess. It's in a mess. That's why tí ọ̀pá fi jókòó síbí lè ní pé káà náà lè send the messages out wípé kì í ṣe bá ṣe ba lélẹ̀. At least wọ́n ní tí ọmọdé ò bá gbọ́ tàn á gbọ́ àrọ́bá àrọ́bá ní bàbá ìtàn. Ìjà tá à ń sọ lénìí ó jẹ́ àkọlé nǹkan tá à ń ṣe lénìí àwọn lọ́ba wa bóníkálùkù ṣe ń distinguish ara ẹ̀. Wọ́n kọ́ wa lórí kan ní kékeré pé ìṣẹ̀dálẹ̀ ọmọ Yorùbá ó sọ fún wa wípé ọmọ Odùduwà
ní gbogbo wa. Wọ́n ní ìwọ jù mí lọ, èmi jù ẹ lọ, ìwọ ò gbà, èmi ò gbà. Ó ń fa kìtìyàn. Bàbá wa kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ẹ ti gbọ́ nípa ultimatum tí wọ́n fún Ọọ̀ni 48. Bàbá wa Ládọjà, àwọn náà ti sọ fún Aláàfin pé kó jókòó jẹ́ àwọn ní chairman lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Àwọn kan ní Yorùbá ni wá, wọ́n ní jurisdiction Yorùbá kò kọjá Ọ̀yọ́. Wọ́n dárúkọ àwọn àgbègbè yẹn pé kì í ṣe gbogbo ọmọ Káàró Oòjìire ló jẹ́ Yorùbá. Àwọn kan ní ọmọ Odùduwà ni wá. So ìbéèrè tí a kọ́kọ́ fẹ́ béèrè ní ọ̀nà ibi mẹ́ta tó ń pè wá sí tó dẹ̀ ń fa làlà kókó fẹ̀fẹ̀ láàrin àwọn ọba wa. Ìbéèrè ìkíní òun ni pé kí ni ìyàtọ̀ nínú ọmọ Yorùbá, ọmọ Odùduwà àti ọmọ Káàró Oòjìire? Dr. Yefulesa. Yeah. Ṣé ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni Àgbọ́yé sà. sà. Okay. Mo ti wà muted. Very good. Well, actually, in real fact, kò sí yàtọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta. In real fact. But ó wá kù choice of the one tó wà appropriate at any particular time. Ẹ jẹ́ a go back sí ọmọ kakọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ Yorùbá, because mo fẹ́ ṣe in that sequence. Ibo ni ọ̀rọ̀ awo ní ọmọ Yorùbá? A lè sọ ń pẹ̀ without going back. Prior to 1843, 1843, even though or to go farther back beyond 1843. 1843 yẹn ni Àjàyí Crowther tó kọ́kọ́ lo ọ̀rọ̀ yẹn Yorùbá fún àwa ọmọ Oòdua. Our Odùduwà descendants. 1843 ló kọ́kọ́ lò láti fi describe wa. But prior to that, well, ó ṣe ní 1843. Again, ìgbà tó tún kọ ìwé Grammar of the Yoruba Language ní 1852. Ó tún refer sí again. Before 1843 tó kọ́kọ́ fi refer sí wa, àwọn Yorùbá náà ni àwọn tó wà ní abẹ́ Aláàfin. Ẹ má gbàgbé pé Aláàfin ìsinyìí, during this current era, descendants Àtìbà ni wọ́n. Ìgbà tí Ọ̀yọ́ defeat wọn ní Ọ̀yọ́ Ilé ní 1835, wọ́n move wá sí ní by 1837, 1838, wọ́n move wá sí further down south sí Àgọ́ Ọ̀jà. Gbogbo àwọn yẹn ní Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn kan ní gbogbo yẹn wá láti àwọn ọmọ Aláàfin ní àmọ́ ọmọ Ọ̀yọ́ Yorùbá. Àwọn kan ní pé Yárúbá láti Hausa ni, ìyẹn là mọ̀ for sure. But 1843 yẹn and subsequently in 1852 ni Àjàyí Crowther lo that word Yorùbá, whatever its origin was, ló lò collectively fún gbogbo àwa ọmọ tá lè identify Odùduwà as our progenitor. Now, ọmọ Odùduwà, that speaks for itself. Àwọn tó ń wá láti Ilé Ifẹ̀ originally, kì í ṣe pé wọ́n ń gbé bẹ́ẹ̀ o.
irú èmi ń sin ọmọ Ifẹ̀ ni mí because my grandfather as a young warrior ó wá help àwọn Ìjẹ̀bú ní 1892 during ogun Ìmàgbọ́n. Ìgbà yẹn ṣé ó rò pé táwọn bá dé ibẹ̀ wọ́n máa defeat àwọn aláwọ̀ funfun, wọ́n á kó ẹrú á mú òyìnbó mẹ́ta sẹ́yìn gẹ́gẹ́ bí ẹrú láti lọ́ọ́ máa bá kọ́ ibẹ̀ nílé Ifẹ̀. Ṣùgbọ́n unfortunately magazine gun àti Gatling gun spoke differently. So he eventually, I mean, the Jebus lost the war, and òun náà out of whatever it was kò padà lọ lé Ifẹ̀ mọ́, òun náà tún ṣẹ́dù sí Jẹ̀bú. So àwọn ọmọ Odùduwà nìyẹn. Ìjẹ̀ṣà ọmọ Odùduwà, Oǹdó ọmọ Odùduwà, Ìjẹ̀bú proper ọmọ Odùduwà, Ìjẹ̀bú Rẹ́mọ àwọn yẹn tiẹ̀ ní pé Ìrẹ̀mọ district làwọn ti wá láti Ilé Ifẹ̀. Òkun ọmọ Oòdua, Oǹdó ọmọ ti sọ Oǹdó, gbogbo wa ni ọmọ Odùduwà. Èwo wá ní Káàró Oòjìire? Well, ṣé à ń pé prior to the 19th century kò sí one single word until tí Àjàyí Crowther lo Yorùbá. So prior to that time, àwa Yorùbá tá bá ń kíra wa a máa ń sọ Káàró Oòjìire bí. Àwa nìkan là ń lo those words. So mi mọ̀ at what point in time táwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí fà sí àwọn ọmọ Odùduwà as Káàró Oòjìire, but it's a descriptive term. Pé àwọn kan wà ó tó yẹ pé good morning, how are you? Àwọn máa ń sọ ní Káàró Oòjìire bí. So it's a descriptive or collective term, but sure when it was first used. The last one tí máa wá àdì sí tá mọ̀ pé definitely eléyìí was coined after 1807. Báwo la dẹ̀ ti mọ̀ pé 1807 ni? Pé ìgbà yẹn ni Wilberforce and his group tán make slavery illegal ní British Dominion. Tí wọ́n á lọ ra ilẹ̀ ní Sierra Leone. Ìgbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe military enforcement of the anti-slavery law tó wà ní England. Náà máa dá gbogbo àwọn ọkọ̀ àwọn Portuguese, àwọn Spaniards tó ní ẹrú nínú wọn tó máa divert wọn lọ sí Sierra Leone, sí Freetown. Àwọn tó wà ní Freetown tó jẹ́ pé Yorùbá gẹ́gẹ́ bí Àjàyí Crowther for instance is one of them. Akú náà máa ń pè wọ́n, Akú. Bó dẹ̀ ni ọ̀rọ̀ Akú yẹn ti wá. Torí gbogbo wa la máa ń, we belong to the so-called Kwa group of languages. Benue Congo, Niger Congo language ni àwa Yorùbá ń sọ, and some other groups ní southern part of West Africa. So nítorí pé wọ́n máa lo kú, káàárọ̀, káàsán, kú iṣẹ́, kú oúnjẹ, kú ìfọṣọ. So wọ́n máa ń pè wá ní Akú. In fact, wọ́n ṣì ń pè wá ní Akú ní Sierra Leone up till today. But Akú yẹn, for one reason or the other, kò wá widespread. Again, it's a descriptive term náà ni. Bá àwọn tó máa ń sọ Káàró Oòjìire, àwọn tó máa ń sọ káàsán, káalẹ́. So another word mo tún fẹ́ add sí nìyẹn. So back to you, Olótù. Thank you very much. Ẹ ṣé. But kí n tó pe Sister Tinú, àwọn kan wà tá bá describe ara wa. Ẹni ó dà pé kí ni their synonyms. What do you call it? Káàró Oòjìire ni o, kí ni kankan gbogbo ẹ̀.
but àwọn kan pera wọn ní ọmọ aládìní àwọn wọn ní àwọn yẹn ti wà nífẹ̀ẹ́ before k'Odùduwà gan kó dé aládìkún pé wọ́n ti wà nífẹ̀ẹ́ k'Odùduwà tó dé so kí lẹ rí sọ nípa àwọn yẹn because wọ́n ní àwọn ọmọ Odùduwà abeg so how do you approach that because gbogbo nǹkan tó mú kíní wa ìjà superiority wà ńbẹ̀ then our national identity Yorùbá nation ní Oòdua nation ló yẹ kó jẹ́ ni gbogbo àwọn nǹkan tó ń fa kíní tó yẹ pé tá a bá dẹ̀ fọ́ sí wípé ká mọ ìdí ẹ̀ ká mọ foundation nǹkan tó ń ṣẹlẹ̀ ìran tó ń bọ̀ nílẹ̀ Yorùbá identity crisis yẹn máa le díẹ̀ so òun la ṣe fẹ́ ká yànnàná ẹ̀ nísìnyí ẹ jọ̀ọ́ kí lẹ rí sọ nípa ti aládìkún. aládìkún yẹn mi wà very familiar pẹ̀lú ẹ̀ unfortunately mo máa ń gbọ́ ládé aláàfin ò ládé adé ẹnìkan náà yá fún all those kind of things but unfortunately mi wà very knowledgeable mo search àwọn sources mi but I just couldn't find that in any of my sources. Okay, ẹ ṣé gan, thank you very much. Sister Jono, níbi tí Dr. Yefule tán ṣe dé ṣe lè continue contribution. Hey, Dr. Yefule. That's me, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ọpọlọ yín jọba, ẹ ṣé gan ni. I always like it when you lay the foundation and mi ò ní àfikún àbí àyọkúrò nínú gbogbo nǹkan tẹ́ highlight nísìn, especially èyí tẹ́ ń sọ pé the choir group and all that. So ìgbà tẹ́ ní Aku people, mo tẹ̀ tún rò pé ẹ máa fi pé àwọn Lukumi nǹkan because Lukumi yẹn náà ó generate ní origin pé àwọn tán kó lọ tán kó dé àti pé nígbà tán bá ríra wọn ṣe mọ̀ àwọn tán sì wà ní Caribbean and co wọ́n á sọ pé Lukumi but ó dà pé wọ́n ní pé èdè wọn pàápàá bóyá Èkìtì àtòǹdó àbí nǹkan wọ́n ṣe máa ń sọ̀rọ̀ address ara wọn nìyẹn pé èèyàn mi àwa tá wà lÉkòó nìyẹn but Olùkùnmi ni wọ́n máa ń sọ ní bíi territory Èkìtì Oǹdó nǹkan yẹn but then àwọn tán tún wà ní àwọn ọ̀rẹ́ àwọn brothers and sisters wa tí wọ́n kó àwọn ancestors wọn lẹ́rú before kan tó dá wọn padà táwọn tán dá padà náà so Olùkùnmi nǹkan àbí náà máa ń pè wọ́n pé Lukumi people so ìyẹn ni mo fẹ́ fi kún yẹn and then bẹ́ẹ̀ ṣe establish and distinguish láàrin ọmọ Yorùbá ọmọ Odùduwà àti Káàró Oòjìire yẹn ó really hit my spot because it's the same thing and truth is constant so but mo fẹ́ fi kún pé títọ̀yọ́ yẹn àti ti Odùduwà díẹ̀ and then eléyìí tí barrister ṣẹ̀ṣẹ̀ béèrè pé àwọn aládìkún èmi náà mi ò ní full knowledge or understanding of that aládìkún people but díẹ̀ tí mo gbọ́ nípa ẹ̀ because even I think in the last 2 weeks tí kinní tún ṣẹlẹ̀ ń sìn ni àwọn kan ń jáde both female àti ọkùnrin pé àwọn ọmọ ọlọ́fin of course a rí gbọ́ tẹ́lẹ̀ náà wípé k'Odùduwà tó dé kán tó bí Odùduwà sí ibi tó wà ní Ifẹ̀ wípé àwọn kan aládé náà ni wọ́n ọba pọ̀ nífẹ̀ but wọ́n try láti jẹ́ wípé kí Odùduwà wá jẹ́ ọba lé kó jẹ́ bí ṣẹmọ̀ wọ́n ní pé tí ibi téèyàn bá ti rí olórí 3 4 5 àbí even kó tiẹ̀ má jẹ́ olórí tó bá kó èèyàn 4 5 sílẹ̀ èèyàn kan náà máa fi jẹ́ kó jẹ́ pé òkè ìwọ máa lead wa so òun ni wọ́n fi jẹ́ kí Odùduwà kó fi jẹ́ leader but àwọn ọlọ́fin ló dàbí pé wọ́n sọ wípé àtàwọn Ọbàtálá àwọn ọmọ Ọbàtálá náà sọ pé àwọn ọmọ aládìkún yẹn so gbogbo kinní yẹn ó jẹ́ kó jẹ́ pé ó máa ń bu omi síyàn lọ́kàn ó dẹ̀ máa ń jẹ́ kọ́kàn yàn pòrúurú somebody like èmi ọkàn mi máa ń pòrúurú wípé okay àwọn èèyàn kan láwọn ń ṣe Yorùbá
Okay, barrister ẹ sọ lẹ́ẹ̀kan ẹ ní níbo lẹ tẹ ní mo ti wá yẹn náà because oríṣiríṣi ìlú náà ni mo ti wá. Àwẹ̀ ni mo fẹ́ sọ, mo wá lọ ní ẹgbẹ́. Ẹ má wọrí èmi á introduce ara mi. Bàbá Adéníran Adébóyè lórí Yorùbá Gbòde tó wá ti introduce wa ní ọmọ gbọ̀ngàn ni o because he wants me to be gbọ̀ngàn. Dr. Yefule náà ní ọmọ Ìjẹ̀bú ni o nǹkan kan ṣe mọ̀. So but Awẹ́ ni àtọwọ́ àtẹsẹ̀ mi àti bàbá mi àti ìyá mi gbogbo wọn tí mo ṣẹ̀ tán ṣẹ̀ mí dá àti grandparents gbogbo wọn they are Awẹ́ in Ọ̀yọ́ state and this is directly ní Ọ̀yọ́ state ṣe mọ̀ lábẹ́ Aláàfin ni làwà. So nígbà tí èmi bá ń ríra mi àṣàwẹ́ but wọ́n tún jẹ́ kó yé wa pé àwọn Òwu a ti gbọ́ ìtàn bí Òwu ṣe jẹ́ pé Òwu ní kingdom wọn tó lọ títí even to southern Kaduna. So ngbà tí Òwu tó jẹ́ Yorùbá tán ní territory throughout títí dókè títí di southern Kaduna kó tó di pé gbogbo àwọn ogun tán ẹ̀sìtì díẹ̀díẹ̀ tán gba díẹ̀díẹ̀ territory díẹ̀ lọ́wọ́ Òwu kówu tó débi tó tún padà sínsìn. Àwọn kan wọ́n ní pé wọ́n fall off tán fi lọ sí Awẹ́ òun làwa fi àwọn ancestors tèmi tún fi dé Awẹ́. So téèyàn bá ní Ìjẹ̀bú ni mí Ìjẹ̀bú ni mí, wọ́n ní Òwu ni mí Abẹ́òkúta òun náà ni, wọ́n sọ pé ọmọ Èkó ni mí ọmọ Èkó ni wọ́n bí mi sí tí mo ti dàgbà sí. Wọn bá dẹ̀ nífẹ̀ẹ́ ni because gbogbo wa ń claim from the same progenitor ipe Odùduwà but nuances tó wà ń bẹ̀ òun ló dàbí pé ó ń fa pé àríyànjiyàn pé òkè ṣọmọ Yorùbá nìwọ ni àbọ̀mọ Odùduwà ní ẹni àbọ̀mọ Aládìní àbí Aládìkún kan ní ẹni àbọ̀mọ Ọbàtálá ní ẹni àbọ̀lọ́fin who is the bóyá Olúàfin àbí nǹkan kan tó ń pè wọ́n nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. So àbí lẹ́kìtì ni because Èkìtì mọ́ra wọn as Èkìtì people, Àkúrẹ́ people mọ́ra wọn as Àkúrẹ́ people, tó bá dẹ̀gbà láwọn Ẹ̀gbá, but ṣé a kì í ṣe Yorùbá mọ́ ni? To me, bí Dr. Yefule ṣe dáhùn in the first instance, the very first statement, yes, everybody is one and the same people, but except that bí a ṣe ń lo expressions wa àti tá bá sọ èyí tó ń ṣe legally ti 1843 àti 45 things tí 52 things tí Dr. Yefule allude to tá bá yọ gbogbo yẹn kúrò, èmi rò bíi pé àti Yorùbá o àtòdúdú àti Káàró Oòjìire, which is the way we greet each other, and then Aku people is in our expression, is our language, èdè kan náà là ń sọ, and àṣà wa ìṣe wa is the same thing. So kò yẹ kí wàhálà àbí àríyànjiyàn kó wà nínú pé ìwọ kan Yorùbá ni ẹ́ ìwọ kan kìíní kan ni ẹ́ because ọ̀rọ̀ territory oníkálukú ló mọ territory wọn, kó má dẹ̀ jẹ́ kí yẹn fi fàjà nítorí pé Yorùbá nation àbí Oòdua nation Oòjìire nation whatever orúkọ tá a bá máa pè we have to unite around it. Kó má di wípé àwọn tó fẹ́ gbàlú àwọn náà tiẹ̀ ọ̀rọ̀ wọn ò yéra wọn, a fẹ́ di Sudan àbí South Sudan tán fún wọn ní freedom tán tó di wípé wọ́n tún ń jà infighting, kọ́lọ́run kó jọ kó ṣe dáadáa fún wa. So èmi ò rò pé difference wà except that the way tán ṣe ń lò wọ́n àti tá bá fẹ́ sọ̀rọ̀ territorialism. So that is it. Ẹ ṣé. Barrister. Ẹ ṣé. Ó dà yẹn pé question kejì gan ẹ ti dáhùn ẹ̀ torí question kejì yẹn ní are there any similarities culturally, historically and geographically? Ó dà yẹn pé ẹ ti touch on it. Bẹ́ẹ̀ni, Ìkẹta, little. yeah. Bóyá Question. Dr. Yefule lè fẹ́ amplify, but if I can also say pé a little bit more pé wọ́n ní pé nǹkan tí
ó bá wù èèyàn ló ń jẹ́ lẹ́yìn odi àbí orúkọ tó bá wù èèyàn ló ń jẹ́ lẹ́yìn odi. Then Yes. tẹ́ bá pè mí ní tinú tí n bá dá yín lóhùn it's because I choose not to. Ṣó ti yé yín? So orúkọ tí n bá dáhùn sí ni kò ń ṣe nǹkan tán mọ́, gbogbo nǹkan tán bá pè mí ni mo máa jẹ́. So èmi rò bíi pé ìkankan náà ni wá, similarities, and similarities wà. It's not even similarities, it's same thing. Because wọ́n máa ní pé nǹkan ó similar, ó jọra wọn. Kì í ṣe pé ó jọra wọn nìkan, we are one and the same people. Ó yẹ kí yẹn kó sink into us. Yes, origin wa wọ́n ṣe ó yàtọ̀, because tá bá ń gbọ́ tí àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ yẹn tán ti ṣe history, tán tún ṣe investigation deeply into all these things. Àwọn gbogbo àwọn bàbá wa, àwọn aládé yìí àtàwọn ìyá wa gan tán bá pa ìtàn yẹn, wọ́n máa pa to the point pé ó máa ń yé èèyàn máa ní deep comprehension nípa pé okay, ńgbà tó ní Odùduwà wá síbì kan, bí Dr. Oyefule ṣe sọ lẹ́ẹ̀kan, Odùduwà bá àwọn èèyàn kan nílé Ifẹ̀ ni. So wọ́n ń sọ wípé kò ń ṣe ilé Ifẹ̀ nìkan but ilẹ̀ Ifẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan bí Òwu Kingdom ṣe lọ all the way to Southern Kaduna. And then nígbà tí yẹn ṣẹlẹ̀, ẹ má tún gbàgbé pé Ọ̀yọ́ Empire tó ń tout yìí náà, it's all encompassing. Ó lọ all the way ní kó gbogbo Togo, Benin, Ghana, gbogbo òkè yẹn ló wà. Even wọ́n ní ó dé Burkina Faso tá ṣe ń gbọ́. So àwa sọ yẹn, but àwọn èèyàn kan wà ń bẹ̀ yẹn kó tó di pé ẹ lọ kó wọn lẹ́rú, àbí kó tó di pé ṣe jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó dàbí ọ̀rọ̀ Robin Hood, àwọn tó máa ń jalè ní aginjù ṣẹ̀mọ̀. Tó bá ti débẹ̀, ìgbà tán lágbára, òun láti conquer wọn and make them your own ni. But they have some things, they have their culture, they are some kind of people tó ní language wọn. That is why tí Ifẹ̀ bá ń sọ̀rọ̀ ń gbà mí, èdè Ifẹ̀ yàtọ̀ sí Yorùbá Èkó tèmi ń sọ lẹ́nu. Ó yàtọ̀ sí èdè Yorùbá tí wọ́n ń sọ lÉkìtì. But we are saying the same thing, we have the same kí la máa ń pè yẹn, alphabet. Bí Dr. Oyefule ṣe sọ lẹ́ẹ̀kan, kwa yẹn diphthong ni, diphthong èmi ṣe shorthand. So tá bá ń ṣe diphthong yẹn, you have to call two vowels together. So ẹ kú àárọ̀, ẹ káàsán, the way tí kíní wa ṣe lọ. So àwọn èèyàn tán wà ní Benue, Congo àti gbogbo environment wa, Ghana, gbogbo ẹ̀ kwakwa nǹkan kan bá ṣe ń sọ nìyẹn. Èkìtì tẹ́kìtì bá ń sọ̀rọ̀, ó lọ létí but ó gbọ́ nǹkan tán sọ. Tákùrẹ́ bá ń sọ̀rọ̀, ó lọ létí but ó gbọ́. My dad, he actually lived in Àkúrẹ́. Ibẹ̀ náà ti ń ṣe kíní manager, wọ́n manage bakery daddy wọn nígbà yẹn, tí ẹ̀gbọ́n wọn jẹ́ queen ní Àkúrẹ́ nígbà yẹn, ìyàwó Déjì ni wọ́n nígbà yẹn. So àwa náà látèkó a máa ń lọ síbẹ̀ and all that. But tán wá ń sọ̀rọ̀, bí daddy ṣe gbé Àkúrẹ́ tó, wọn ò lè sọ Àkúrẹ́ lẹ́nu. He's still speaking Yorùbá Èkó àti t'Ọ̀yọ́ yẹn. But when they talk to him, he will understand. So irú nǹkan tí mò ń sọ nìyẹn. Culturally, historically, we are so intertwined and we are one and the same people. The earlier we know about it, the earlier the better. The better for us, the better for our advocacy of this nation, Tafe, and the better for àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ. The better to fence off our enemy wa, because they think we don't know our territory. Nígbà tẹ́mi tẹ́yìn bá ń sọ pé ó kẹ́tì limit mi sọ̀yọ̀. What happened to àwọn èèyàn mi tó wà l'Ékòó, àwọn èèyàn mi tó wà l'Ákúrẹ́, àwọn tó wà ní Èkìtì, àwọn tó wà ní Kogi ńkọ́?
kí la ti fẹ́ ṣe wọ́n so bẹ́ẹ̀mi ṣe rí tèmi nìyẹn ẹ ṣé. ẹ ṣé gan, thank you. Dr. Efule. Yes, mo wà out of circulation for a few minutes. Ṣé second question lẹ fẹ́ ká Bẹ́ẹ̀ni sọ̀rọ̀? sir, second question. Bẹ́ẹ̀ni. Are there ẹ any? má ti béèrè second question. Ẹ ti dé Ìyálóde. Mo ti dé tipẹ́tipẹ́. Mi ò mọ̀. Sáyẹ́mísí àbínú ikú ti gbàgbé Ẹ yín jẹ́ kí àrùn n ti kí n gbàgbé tó yín fi yín jáde. owó ti dé fún yín lórúkọ Ẹ ṣé Jésù. gan. Nǹkan tí mo fẹ́ béèrè ẹjọ́ tó rọ lọ́n dádì wa Oyèfúlẹ̀ mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín ṣé bí wọ́n sọ wípé Ifá ò kì í parọ́ Ifá ò kì í ṣèké Kì í ṣèké. ó ṣèké ní ti ọlọ́yọ̀ọ́ yìí o because they told us pé Ifá ló mú tí mo bá ń sọ̀rọ̀ nípa pé do we really need ọba mo máa ń yànnà náà pé ọmọ ọba ni mí Sista, ẹ má bínú, mo fi owó àtọmọ mo fi dín yín lẹ́nu, mo dẹ̀ máa kọ kíní ẹ̀ sílẹ̀. Mo rí nǹkan tẹ́ ẹ̀ ń sọ which is very important also, and there will be enough time kí kíní ẹ̀ lè flow àwọn topic questions yẹn, but a sì máa wá síbi nǹkan tẹ́ question tẹ́ fẹ́ raise yẹn pẹ̀lú one of the things tá a fẹ́ yẹ̀wò náà is orúkọ tó yẹ ká máa jẹ́ gangan. A sì máa mú yẹn náà létò ètò a máa wò because ó ń fa àríyànjiyàn ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn question kan ni nínú àwọn nǹkan tá a fẹ́ ṣe yìí. Ok, ẹ jọ̀ọ́ nǹkan tẹ́mi kàn fẹ́ ká ṣe nínú ọ̀rọ̀ yìí ní nǹkan tó wà lẹ́ǹsìn but mo fẹ́ sọ deep about this new Aláàfin. Ẹ máa sọ tá a bá ti dé orí yẹn. But for now. Ká máa ṣe àmọ́ pé ẹ máa gbọ́ kí àwọn no mi ò sọ ń fà yẹn mọ́. What I'm just trying to say ni pé kí àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n mọ story deeply about Yorùbá Odùduwà nǹkan kan tó lọ tán we really need to know what is really going on. Ẹ gbàgbé ń pa historian wọn kàwé ni wọn most of them don't even know àwọn gan kan ká nǹkan tán rí nínú Google ní náà kọ́ lẹ̀ so ẹ gbàgbé ń pa àwọn yẹn. We need our fathers and mothers, the old people that knows about the history before they go. Because tá a bá ṣe kinní yẹn ká yànyànná kinní yẹn ó máa ní problem. Dádì Oyèfúlẹ̀ sọ̀rọ̀ kan nípa àwọn kan tí wọ́n bá ní Ilé-Ifẹ̀. I am thinking I was born in Ilé-Ifẹ̀. Ó hàn nínú ohun yín sísá mo rí pé ó lọ létí bọ́n ṣe sọ yẹn bí sàtúnṣe ṣe sọ. Ẹ má wọlé àwọn Ìjẹ̀bú ń gbọ́ yín dáadáa jàre. Etí tí mo fi ń gbọ́ ló fi lọ. Ẹ má dàbí lóhùn wọ́n lé Ifẹ̀ lọ létí Awẹ́ gan lọ létí mi. No, Awẹ́ is Ọ̀yọ́ Yorùbá tó sọ ní Èkó náà sọ láwẹ́ it's just that tí bá máa sọ pé ẹ̀mí ti sọ lẹ́kọ̀ọ́. Ó yá sísá ẹ má so àwọn torí pé because I was born in Ilé-Ifẹ̀ I know a lot of history about Ilé-Ifẹ̀ mi ò mọ̀ jù yẹn lọ but I know that my great grandfather and mother came from Ilé-Ifẹ̀ and I know Èkìtì are from Ilé-Ifẹ̀ so ẹ jẹ́ ká mú yẹn kúrò ní ọ̀nà nǹkan tí mo mọ̀ pé àwọn Ìlàjẹ àwọn ni wọ́n ń pè ní Ìgbò. Nígbà tí mo wà ní primary school a máa ń ṣe tíátà tó máa sọ tó máa kọrin pé àwọn wọ́n fẹ́ kó Ifẹ̀ lẹ́rú wọ́n sáré orí títí wọ́n fi fìlà dé bàdí o ọ̀ràn Ifẹ̀ ló nífẹ̀ẹ́ onílé iná kò gbà wọ́n láàyè o. Ìgbà yẹn máa kọrin fún àwọn Ìgbò yẹn àwọn Ìgbò ni wọ́n kó lọ ní wọ́n ọ̀rọ̀ it's a long story ẹ má jẹ́ kí n lọ bẹ̀ because ó involve Mọ́remí but there was a time tí ọba Àlàgẹ́ wá sọ pé ìyàwó àwọn ni Mọ́remí àwọn fẹ́ kí wọ́n gbé kiri èrè ẹ̀ kúrò ní Ifẹ̀ kó máa gbé bọ̀ then people start coming out and talk about history pé Mọ́remí she lost only one child tó ní tìtorí pé ó fẹ́ gba àwọn ọmọ fẹ́lẹ̀ ó lọ sí ọjà tó ti máa wá ń kó wọn lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n máa kó mọ̀rìwò sára máa ṣe bíi
ghost bí spirit àwọn yẹn ò dẹ̀ mọ̀ ó rò pé spirit ni wọ́n á kó wọn lọ so lady Mọ́remí wá dúró sí ọjà yẹn ó bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan kan and when he was going ó bá òrìṣà kan dá májẹ̀mú pé ọmọ ẹ̀ náà máa gba nǹkan kan ó dẹ̀ lóun ò mind she went ọba rí pé beautiful ó fi ṣe wọn mọ̀ pé àmì ni ó fi ṣe ìyàwó wọn mọ̀ pé àmì ni ó dúró ń wo gbogbo bó ṣe ṣe ìgbà tán dé orí àṣírí yẹn pé wọ́n kàn dá mọ̀rọ̀ èèyàn ni wọ́n ó wá sá lọ ó sá padà sífẹ̀ ló lọ tú àṣírí yẹn so àwọn yẹn ni wọ́n wá sá kúrò ńgbà tí Ifẹ̀ wá ṣí ogun tiwọn náà wá lọ sí Ìlàjẹ so ìyẹn ni ìyẹn ṣe rí gbogbo nǹkan tá à ń fà yìí with due respect o I need láti go deep so ọba yìí ní láti gbọ́n pa ẹ̀ kọ́ má da Yorùbá rú. We're all on the same page. Dayemisi. Okay. Ọlọ́run kí ni yẹn really dùn mí gan. Kò lè dùn yín tó mi. I've been restless 2-3 weeks. I'm sure pé gbogbo Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n identify pẹ̀lú bẹ́ẹ̀ ṣe feel. Gbogbo wa we're all kó lè dáa ni Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Dr. Yufule. Yeah, number 2 yẹn ni pé are there any similarity culturally, historically, and geographically among the Yorubas? Mo máa leap off to answer that question. Mo máa leap off from nǹkan tí Aunty Yemisi sọ nípa Ejigbo Mẹ́kun, ọjà Ejigbo Mẹ́kun tí Mọ́remí wá ask bí àmì tó fi save Ilé Ifẹ̀. Ibẹ̀ máa ti fẹ́ leap off. Tí n bá dẹ̀ fẹ́ leap off yẹn, mo kàn fẹ́ give one advice ni pé, and that advice ni pé, unless we do what historical professional historians do, I'm a mix up and totally miss the essence of nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá land. Ṣé rí agbẹ́dọ̀ wo different epochs? Barrister kí ló kọ Barrister Tinu wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Òwu ó extend sí Southern Kaduna. But agbẹ́dọ̀ mọ̀ which time in history was that? Don't stop your crying. They play, no be they start itself that time. Don't give me headache advice, make them carry am go. I go so make you sit down here. Who is this? I don't know if NEPA don't bring light. You don't bring light since. My brother, we don't have problem of NEPA here. Can you please mute yourself? No, àgbàlagbà ni wọ́n. Àwọn dájú wọn mọ kíní bọ́ọ̀tì yẹn lò lọ́sẹ̀ sílẹ̀. But mo ti mute wọn. Ẹ máa wọ. Okay, thank you. So agbẹ́dọ̀ mọ̀ epoch tá à ń sọ ń pẹ́ tá a bá mọ̀ tá a bá kàn sọ Òwu empire, we may wrongfully think about Òwu, orílẹ̀ Òwu tó destroy ní 1823. Àmọ́ ìgbà tí Òwu empire wà tó extend to Kaduna was in the far remote past. Mi rò pé mo ní date kan tí professional historian ti ní pé most likely it's around this time. Àmọ́ myth ni kọ́lá kọ mọ́ sí. Dito tá bá ń sọ ń pa Ọ̀yọ́. Yes, there was Ọ̀yọ́ empire. There was a big, gigantic Ọ̀yọ́ empire, which was a pride of Africa. Pride ni nǹkan tá fi ń yangàn tí yẹn lè fi yangàn ní Ọ̀yọ́ empire. Ṣùgbọ́n Fúlàní ti destroy ní 1835 rather. Wọ́n ti destroy ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ empire mọ́. So tí yẹn bá dìde láti Ọ̀yọ́ Àgọ́dọ̀yọ́ tó bá ní pé òun Ọ̀yọ́ empire pé nítorí náà ẹ wá bọ̀wọ̀ fóun onítọ̀ǹgò òun mọ history ni nítorí kí ni after tí Fúlàní ti destroy Ọ̀yọ́
ilé ní 1835 àwọn kan kóra wọn jọ àwọn kan ní pé àwọn tó betray Aláàfin Olúewu ni àwọn kan sọ bẹ́ẹ̀ mí sí bẹ́ẹ̀ wọ́n ní wọ́n mọ̀ dìtẹ̀ pẹ̀lú Fúlàní ni kí Fúlàní bá lè defeat wọn ní 1835 I wasn't there. Wọ́n ní àwọn yìí gangan náà sáré wá sí àgọ́ ọjà tọ́wọ́ establish ara wọn bẹ̀ tí tó fi ń pe Ọ̀yọ́ àgọ́dọ̀yọ́ tó fi ń pè ní Ọ̀yọ́ Àtìbà lénìí pé Àtìbà jẹ́ kan nínú wọn tó lead wọn wá síbẹ̀. See, unless we know those history ká lè mọ date àwọn àgbẹ̀ ọmọ ọba fún Ọ̀ṣun ni and we may not be wrong in fact but the history will be very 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 wrong. So nǹkan tá a gbọ́dọ̀ ṣe very carefully nìyẹn. So going back to the question, are we the same? Yes, ìkan náà ni wá náà. Kò sí yàtọ̀ nínú ọmọ Yorùbá ọmọ Oòdua kankan rárá at all. Well, granted, àwọn kan ti wà ní Ilé-Ifẹ̀ kí Odùduwà tún di ọba ń bẹ̀. Àwọn kan dẹ̀ ń claim ni pé not only were people there, but wọ́n tún ní pé àwọn autochthonous people or autochthonous meaning the original people, original dwellers. But what you want there way far beyond that, pé a lè retrace yẹn ní Yorùbá accent wọn. Ìdí ẹ̀ tí Ìjẹ̀bú being further down towards the coast, being one of those autochthonous people. Ìdí ẹ̀ tí Ìjẹ̀bú tó wà ní ibi tí Ìjẹ̀bú làlú wà lénìí tó fi máa ń sound bí Oǹdó tó wà the northeast of Yorùbá land tó sound bí Oǹdó ni pé origin wọn àwọn tó migrate out of Ife during that particular time àti àwọn tó dẹ̀ ń gbé surrounding area before the change occurred tó jẹ́ ní pé accent wọn Yorùbá accent wọn now ó wá ti ń sound bí nǹkan tá a mọ̀ as Ọ̀yọ́ accent ń sìn. Èmi feel even though a very good historian sọ pé òun ò believe ó ní pé history ti disprove nǹkan tí n fẹ́ sọ yìí but that's my very very strong belief because all the evidence say me wò historical data character of the people even everything even ojú physiognomy facial profile gbogbo ẹ̀ ló sọ fún èmi as an observer ní pé ó dàbí ẹni pé there was a group of people tó ń wá from somewhere in a wave of migration because migration was in waves. Migration kì í ṣe one clean-cut issue. It appears there was a wave of people who came into what we know as Yorùbá land tó influence wọ́n dẹ̀ displace àwọn kan tó kúrò ń bẹ̀ àwọn Ùgbò nílàjẹ for instance being one of them. History sọ fún wa pé àwọn àti Ọbàtálá náà move lọ kì í ṣe history náà actually tradition ló sọ fún wa pé àwọn àti Ọbàtálá náà move. A dẹ̀ rí pé accent wọn ó similar sí Yorùbá àti Ìjẹ̀bú Yorùbá or Yorùbá Ìjẹ̀bú rather irú Yorùbá tí Ìjẹ̀bú ń sọ ó similar sí ó dẹ̀ tún similar sí Yorùbá tí àwọn Oǹdó ń sọ. So which shows me pé because a mọ̀ ní pé linguistic variation there are many factors to are involved and chief among which close proximity. So ó dà yẹn pé àwọn èèyàn move wá sísàlẹ̀ wọ́n move bẹ́ẹ̀ yẹn ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé ẹ má jẹ́ àgbàgbé àwọn Èkìtì náà àwọn kan mọ̀ Oòdua ní Àpérò we know that. But is it possible ní pé ẹni tó eventually became Àpérò mo ń go off the mark when bẹ̀tẹ̀ má bínú rárá because I think at the end of it all we will be able to put this together. Èèyàn tó jẹ́ pé Àpérò yẹn tó lọ sí Ìjẹ̀rò ó bá wọn kàn ń bẹ̀
àwọn tó dẹ̀ bá ń bẹ̀ ni autochthonous people tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Kí n dé tí Èkìtì fi ń sọ̀rọ̀ ulé, tí Ìjẹ̀ṣà ń sọ ulé, tí Ìjẹ̀bú sọ ulé. And now look at that arc from Ìjẹ̀ṣà wá sí Èkìtì, wá sí Ondo, curve ni o, wá sí Ìjẹ̀bú, like a reverse C to look the other way around. Why is that so? Is it possible some people came in toward this place in Betele? Maybe so, but me, any of our historians, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ jàǹkàn yìí, I've not seen them really explore that. Àwọn tí mo dẹ̀ bá sọ̀rọ̀ wọ́n ní pé bẹ́ẹ̀ kọ́, èmi dẹ̀ rò pé bẹ́ẹ̀ ni, even though I don't have any data to support me. Now, going back to the question, are we one? Yes, we are one. We are one and the same. Our thinking pattern wa ó jẹ́ the same. Kò síbi tẹ́ máa lọ lórí ilẹ̀ ayé yìí, and I've been to many countries. Àwọn Yorùbá tó wà ń bẹ̀, I'm able to get along with them because the thinking pattern wọn same pẹ̀lú tèmi ni, mo lè synchronize pẹ̀lú wọn. Bí abogado, mo fẹ́ pè Spanish word fún lawyer, abogado tinú ti sọ. Bí lawyer tinú ti sọ, you know, anyway, well, we are one and the same. We are one and the same. Àwọn Lùkùmí, lawyer tinú sọ ń pa Lùkùmí. Mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ tó jẹ́ Lùkùmí from Cuba. Baba Walter, who was a babaláwo tí mo mú lọ tó yẹ pé ó bá mi lọ sílé sí Nàìjíríà sẹ́kọ̀ọ́, mo mú lọ sílé màmá mi. You know, Baba Walter formed a bond with my mother almost instantaneously. Tí màmá mi ní pé being Baba Walter is 1 year, I think 1 or 2 years older than me. Mo dẹ̀ sọ fún màmá mi. Màmá mi pé àwọn ọmọ kọ́ àwọn ní ẹ̀gbọ́n kan táwọn ti bí sí Cuba. This guy was able to sync with my mother bẹ́ẹ̀ ni pé ó ti mọ màmá mi rí tẹ́lẹ̀. Yorùbá làwọn méjèèjì, ọmọ Oòdua làwọn méjèèjì. So anywhere you find ọmọ Oòdua, tí ò bá tí kó àwọn extraneous behavior, àwọn Christian, don't learn from Christianity, don't learn from Islam, don't learn from Buddhism, àwọn foreign influences, tí ò bá tí kó mọ́ra, ìkan náà ni wá. Are we historically the same? Yes. Are we culturally the same? Yes. Are we geographically in the same place? No. Nítorí kí ni àwa Ìjẹ̀bú, ó jìnnà díẹ̀ sí Oǹdó, ó jìnnà díẹ̀ sí Èkìtì. So geographically, prior to modern transportation, ìgbà tí ó pé ẹsẹ̀ nìyàn fi rìn, ó difficult láti rìn gbogbo bẹ́ẹ̀ láti kó wa jọ. So geographically, we're not in the same location, even though we're all in the same general location. Kàdébọ̀ pa àwọn Lùkùmí yẹn, cross-Atlantic, or rather transatlantic slave trade ló kó wọn lọ síbẹ̀. Tá bá yọ àwọn yẹn kúrò, yes, the place may be geographically similar, but not in exactly one single spot. Back to you, Barrister. Dr. Yefule, Barrister Egbamilaye, mo fẹ́ supplement kan tí Dr. sọ. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kó tó di pé ẹ wá sọ myself, I was writing to myself pé tòótọ́ ni, because culturally we're the same thing in the sense pé the belief system, the faith is the same. À ń gbàgbọ́ pé àwọn Ọlọ́ṣun, Ológun, oníkíní kan ṣẹ̀mọ̀, òrìṣà kan náà ni àwọn èèyàn tend to believe in. Even the Olódùmarè, who is the source, the originator of and the creator of the heavens and of the earth, is the same thing. Take it tí Ọ̀yọ́, Yorùbá, Èkó, everybody tí wọ́n believe in
even our people, some of them from Edo and Delta, you know, tí wọ́n believe in. Mo wá ń sọ pé thoughtfulness yẹn àti that faith òun ló jẹ́ kí dáàdì tẹ́ sọ pé wọ́n bond pẹ̀lú mọ́mì yẹn kan bond. In fact, èmi náà mo ní similar experience. Mo ní ẹni tó jẹ́ bí ọ̀gá mi at one point. Màmá nífà ni wọ́n. I didn't know. Ìgbà tó máa gbà mí sí iṣẹ́ yẹn gbà yẹn 1999 ni mo ń sọ yìí. And ìgbà yẹn mo wá come to realize pé wọ́n tẹ̀fá àtòwọn àtọkọ wọn, but ìlú yìí náà bí wọn sí. They are like wọ́n kó parents wọn àbí grandparents wọn ní ẹrú ni. But for some reason they found their way back to the Yorùbá land. Wọ́n sì ń jẹ́ orúkọ wọn tó ń jẹ́ o. Ó ní American Indian blood wọ́n ní náà ní ancestry wọn. But ọkọ wọn, instead ọkọ wọn máa jẹ́ orúkọ ọkọ mi Babátúndé, he now left out the NDE. He is called the Babatu. So Babatu ní orúkọ títí wọn. But ìyá ń fá, bàbá ń fá làwọn méjèèjì. So when she saw me, it's like she connected. I connected with her so much. Èmi dẹ̀rẹ́ iṣẹ́ mọ̀ church dẹ̀ là wá ń lọ. And I now wonder pé ìgbà yẹn 4 years mo ṣẹ̀ dé ìlú yìí nìyẹn pé so àwọn aráàlú yìí wọ́n tiẹ̀ believe in all these things ju àwa tá tiẹ̀ ń bọ̀ níbi tá ti ń bọ̀ tó jẹ́ àwa gan la ní kinní yẹn. At that time ó wà baffling, but èèyàn ò tí really wà so deep as it is now in that knowledge of the Yorubaness or the Yoruba code tá a pé. And then Dr. Yefule and our people, when you look at our food, what do we not eat? Or what do we eat that irritates the other person, the other town or state? Ṣé Yorùbá Ọ̀yọ́, ṣé wọn ló fẹ́ jẹ àmàlà àti gbẹ̀gìrì láàárọ̀ Èkó ò ní gbà? Àbí túwó náà fẹ́ jẹ, àbí iyán ni, àbí iṣu, àbí kọ̀kọ̀rẹ́ tí Tayemi sí sọ́nsìn yẹn ni, àbí èbìrìpò, àbí òkúdìyẹ. àbí òkúdìyẹ mi ni, kò sẹ́ni tó kún jẹ díẹ̀ láàyè. Ṣé mọ̀, the same food là ń jẹ. So òun ló jẹ́ kémi fi wà convinced pé we are still the same people. And Dr. Yefule, ṣé mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ́nsìn pé a kì í ṣe the same geographically. You see it half full, èmi lè rí half empty. I would say we are still the same people geographically, and I would say it's my evidence. Ẹ̀yin fúnra yín ẹ ti buttress point yẹn earlier. Ẹ sọ even in your own assertion, presentation, ẹ ní pé grandparents yín Èkìtì, àbí náà ti wá. Ifẹ̀. So èmi ò rò pé boundary wà lẹ́kìtì tó fi dé Ìjẹ̀bú. So to me, geographically, we are still the same. I'm migrating in migration, but we are one and the same geographically too. Sure, Barrister Ejo, just one sentence response. You are very right. You are very, very correct, Barrister Tinu, nípa pé geographical. Nǹkan tí mò ń sọ ni pé kì í ṣe pé gbogbo wa wà lÉkòó níbì kan ṣoṣo. Kì í pé bóyá a wà ní Èkìtì níbì kan náà, ó ti pé are spread all over. But fortunately, most are spreading, with the exception of àwọn Ṣẹ̀kírì tó wà ní Edo State, or River, wherever tó wà ní South. With the exception of them, gbogbo wa a ṣì wà lójú kan ní southwest area of Nigeria. So that's what I meant. Bí pé àti lójú kan, what we mean by that here. But you're correct. Ṣẹ̀rí geographically tẹ̀sán yẹn rí sá. Ṣẹ̀rí àwọn kan wà ní, mo ní ọ̀rẹ́, àwọn àbúrò, tó bá sọ èdè wọn tí n bá fi etí balẹ̀ dáadáa máa gbọ́. That's right. Bí èdè Ọ̀wọ̀ ṣe lọ́tọ̀ yẹn tí èèyàn bá fi etí balẹ̀ tó jọmọ Yorùbá tó dẹ̀ gbọ́ Yorùbá, wà á gbọ́. Even orúkọ wọn ní Ẹdó wọn rí àwọn tó ń jẹ́ Bámidélé. Àwọn kan ń jẹ́ wọ́n máa pè ní Gbúbẹ̀mí, bẹ̀tì Gbẹ́bẹ̀mí ni, òrìṣà Gbẹ́bẹ̀mí.
òrìṣà gbẹ̀bẹ̀ mi mi. orúkọ cousin mi lẹ dá yẹn. So tí àwa bá máa sọ a lè sọ pé Ọlọ́run fẹ́ràn gbẹ̀bẹ̀ mi àbí Olúwa gbẹ̀bẹ̀ mi bẹ̀tẹ̀ òrìṣà làwọn máa pè òrìṣà gbẹ̀bẹ̀ mi gbúbẹ̀ mi. So tó bá sọ Yorùbá à gbọ́ because ọmọ Odùduwà ni wọ́n àwọn Benin ọmọ Odùduwà ni wọ́n. nǹkan tí èmi ń sọ ń sìn ni pé kí wọ́n tó da gbogbo kìíní ìrú ẹ jẹ́ ká pe bàbá tó dífá pé ifá mú máa yìí ìsáídà kan bá sọ̀rọ̀ ọ̀ kan ṣàtúnṣe. sísá ẹ̀mí sí ẹ̀yin ni ìbéèrè náà kàn sí ẹjọ́ gbójú yín jáde because ojú mi ti wà ń ta already. ìbéèrè kẹta gangan nìyẹn mi kàn sí ìbéèrè ẹ̀kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní èwo lẹ tó ń fi síbi kan báyẹn mo rí nǹkan mo rọ́wọ́ yín o. ó jáde látàárọ̀ ni ẹ má bínú. ẹ gbé ọwọ́ yín lọ sí gym kọ́ yẹn ọgọ́ lọ sí gym. ọwọ́ mi ń ṣiṣẹ́ ni. ok ìbéèrè kẹta tó lè ṣe pàtàkì ni pé ìlú kì í wà láìlò lórí. bẹ́ẹ̀ni. àwọn ọba ilẹ̀ Yorùbá ni olórí ilẹ̀ Yorùbá. mo mọ̀ pé mi ò mọ̀ bóyá mo bèrè question nígbà tẹ́ wọlé ẹ káàbọ̀ bàbá wa Tàlàbí God bless you. inú mi dùn pé ẹ travel mo ń bọ̀ síta yẹn ṣe má bínú kí n kàn welcome bàbá wa aṣọ Yorùbá lẹ́wọ̀ torí mo ti rò pé ti Lárúbáwá lè máa bá dín ní. mo rí bẹ́ẹ̀ ṣe tẹ́ gbogbo ẹ̀ ní Dubai welcome back sir. ẹ ṣé. welcome. ẹ máa bá ètò yìí lọ. síta ẹ̀mí sí di nǹkan tá à ń sọ̀rọ̀ ni pé leaders nílẹ̀ Yorùbá a gbọ́dọ̀ lólórí nílẹ̀ Yorùbá a dẹ̀ lólórí but kí ni iṣẹ́ àwọn olórí yìí báwo ni wọ́n ṣe entitled láti jẹ́ olórí. The question is who are their leaders and their duties. tá a bá ń sọ àwọn leaders yẹn a máa sọ gbogbo àwọn ẹ̀yà tilẹ̀ Yorùbá torí arákùnrin kan ó challenge mi ó dẹ̀ tún educate mi òun ló sọ ti Aládìní yẹn fún mi nígbà tí wàhálà dé tí ọba Ọ̀yọ́ tó fún Tọlọ́ọ̀ni ó fún Ọọ̀ni ní 48 hours ìyẹn náà dẹ̀ dákẹ́ kò dá lóhùn. Of course. nígbà tí Ìgbòho lọ I wrote something about it mi ò rí nǹkan tó ṣe wrong opinion tèmi ni ó tracy ní lineage and he's been doing that before Aláàfin became the king. nígbà tí bàbá wa tán wàjà Adéyẹmí Aláàfin tán wà lórí àpèrè ó ń sọ ládé Aláàfin ò ládé adé Aládìní ló papọ̀ Aláàfin. It was never contentious. Never. wọ́n tún sọ débi pé wọ́n trace route wọn dé Ifẹ̀ nílé Ifẹ̀ and àmọ́ yẹn tẹ́lẹ̀ tí a ti máa fi kọrin pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní ọmọ Odùduwà ni wá. So bọ̀ nǹkankan tí arákùnrin yẹn tó wá sọ fún mi ní ti Ọbàtálá títa ẹni ṣiṣẹ́ ń gbọ́ mi. mo kúkú ń gbọ́ yín. a lè ṣe ìpàdé ìtọ́lẹ̀ní ká kúrò ńbẹ̀. Our desire is for unity to reign in Yoruba land. That's right. Àwọn kan máa fi pọ́n wà excluded. Ìmọ̀ wa dẹ̀ yàtọ̀ fúnra wọn. So báwo la ṣe fẹ́ sọ àwọn tí wọ́n believe pé a ti sọ̀rọ̀ nípa àwọn kan tó ń bá Odùduwà bá ní Ifẹ̀. Àwọn kan move kúrò níbẹ̀. Àṣemátọ̀tà bóun ṣe sọ̀rọ̀ pé Ọbàtálá làwọn Aládìní yẹn tó ń sọ. But bí sọ́n lè ṣe ń sọ pé orísun tàwọn náà ni. So ó wà ìjájú sí bàbá Kábíyèsí Ọbàt. Àwọn náà máa ń sọ pé wọ́n lé àwọn kúrò bẹ́ẹ̀ ni o. Àwọn náà sì lè claim sí Ifẹ̀ the source. But pẹ̀lú gbogbo ẹ̀ lé nísìn Mr. Owótọ́mọ our brother here Ìlàjẹ ni wọ́n ò ní problem pẹ̀lú pé Yorùbá ni wọ́n but some people may still have problem pé ṣé Yorùbá ni wá because bá a ṣe ń sọ̀rọ̀ pé Yorùbá nation àwọn kan ní Oòdua nation ni wọ́n á ò pé kí ló tà kúkú wá orúkọ kan tó máa unite wa àwọn Ọbàtálá Aládìní náà ti sọ tiwọn. Àwọn leaders yìí kí ni iṣẹ́ wọn báwo náà ṣe derive ẹ̀ sísá ẹ̀mí sí ǹjẹ́ wọ́n ń ṣiṣẹ́ yẹn àti ẹni tó wá láti Ọbàtálá ni o àti Ùgbò ni o àti ti Yorùbá ni o àti gbogbo àwọn Káàró Oòjìire
kí ni ipò tí àwọn leaders wọn wà, ǹjẹ́ wọ́n ń ṣiṣẹ́ tó yẹ kí kábíyèsí kó ṣe. Ẹ ṣeun. Àwọn kan wà tó ń ṣe, tó ń wá ìlọsíwájú wáídà Yorùbá àbí Oòdua. Kí n sọ pé tó ń wá ìlọsíwájú ọmọ Káàró Oòjìire. Ọba Gandhi wà lára wọn. There is this ọba tó máa ń wá sọ́dọ̀ wa, mi rántí title wọn mọ́, mi rántí orúkọ wọn mọ́. Ọba Tẹ́jú Oṣó. Tẹ́jú Oṣó. Àwọn kan wà, mi ò mọ gbogbo, mi lè dárúkọ wọn, bẹ̀ tí mo mọ̀ pé wọ́n pọ̀ tí wọ́n ṣe. Àwọn tó dẹ̀ ń dàrú náà wọ́n wà. Tó tiẹ̀ ń dàrú, tó fẹ́ kí gbogbo ẹ̀ kó dàrú, wọ́n wà. Bẹ̀tẹ̀ nǹkan tí oníkálukú bá ṣe, ó máa wà nínú ìtàn. Everybody. Because tó bá jẹ́ pé àlàáfíà ìlú wa là ń wá, kò sí nǹkan kan tó fa ìjà. Ọba Ifẹ̀ ò ní kúrò nífẹ̀ kó lóyún tún fẹ́ lọ jọba ní Ọ̀yọ́. Ó dé wọ̀ kí ọba Ọ̀yọ́ tún kúrò ní Ọ̀yọ́ kó tún ní Ilé Ifẹ̀ lòun ti fẹ́ lọ jọba. Wọ́n ti fi oníkálukú, even ọba Ìlàjẹ tẹ́ ń sọ yìí, kò ní kúrò níbi tó wà yẹn, kó ní tìtorí pé wọ́n lé àwọn kúrò nífẹ̀, Ifẹ̀ lòun ti fẹ́ wá jọba. Èmi bìlífù pé ó yẹ kí gbogbo àwọn lọ́balọ́ba yìí, kéèyàn kan lè pè wọ́n all together láti sọ pé ṣé ìjà èmi ni ó dàgbà ju èmi ni olórí, èmi ni Ọlọ́run ló yẹ ká máa jà ń sìn, àbí ó yẹ ká máa fẹ́ bí a ṣe máa move forward, bá ṣe máa gba ìlú wa. Ẹ má gbàgbé pé bí tí Ìlọrin náà ṣe bẹ̀rẹ̀ rèé o. Bí tí Ìlọrin ṣe bẹ̀rẹ̀ rèé o, rìkíṣí, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun bó ṣe bẹ̀rẹ̀ rèé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Tó bá tiẹ̀ ń dì wá, káwa gangan má dira wa now. I told you the other time pé I'm pained because tó bá bí wọ́n ṣe máa ń sọ ni pé Ifá òun dalẹ̀, ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèké. Wọ́n dẹ̀ sọ pé ní ayé àtijọ́ tí wọ́n bá mú ọba tí Ifá ò mú, tí ọ̀pẹ̀lẹ̀ ṣèké, for one reason or the other, bóyá lórí owó, ìlú yẹn ò ní rójú, kò ní ráyè. Ìyẹn ni mo ṣe kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín pé ṣé Ifá ti bẹ̀rẹ̀ sí ní parọ́ ni, àbí ọ̀pẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣèké? Because if I could remember, I was looking at it on the internet. The first thing nígbà tó bá ìjọba ni ọba Ọ̀yọ́ Tọ́lá kan, Ọ̀yọ́, mi ìrántí orúkọ dádì yẹn, ó ti kú sí, tó ní pé wọ́n pa òun, pé ọba Ọ̀yọ́ ló rán àwọn ẹrú kú sóun, wọ́n fi oògùn náà òun kó tó di pé máa yẹn kú. I was listening to the video. So nǹkan tí ẹ̀rù ṣe ń bà mí nìyẹn pé ṣé Ifá ti bẹ̀rẹ̀ sí ní parọ́ ni? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹni tó dá Ifá yẹn, he must please kàn pé ọba yìí sí àkíyèsí, kàn pé kàn bá sọ̀rọ̀ pé kàn má mú Ifá lékè o, kàn má mú ọ̀pẹ̀lẹ̀ ní irọ́. Because ìlú tó bá jẹ, ìlú tó wà, tó bá jẹ tó rójú, orúkọ kò ní parẹ́. Èyí tó bá dẹ̀ tún jẹ tí ìlú di rádaràda, orúkọ ẹ̀ náà tún máa wà nídìí ìtàn. Aṣáàmọ̀ ti Baṣọ̀run Gáà. We have the story, we know the story. Àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fẹ́ da Yorùbá rú. Yorùbá ò ní dàrú, orúkọ àwọn ìyẹn ló máa wà nínú ìtàn bàjẹ́bàjẹ́. So ó dáa kí wọ́n ṣe nǹkan tó dáa, so that àwa subject wọn á lè follow wọn dáadáa. Á lè ṣe, àwa náà á lè máa lépa nǹkan tó dáa. So nǹkan tẹ̀mí rí sí nìyẹn, because tí tó bá continue bó ṣe ń ṣe, àmẹ́ni tó máa tún involve lọ́la. Even Olúwo gan lè sọ pé bàbá òun ló tẹ̀lé Ifẹ̀ dó, àbí kó wá sí Iléṣà kó ní ọba Iléṣà ò tọ́ sí ọba òun, gangan ló yẹ kó ń jọba ń bẹ̀. We need to go deep into this matter and sort it out, kó tó escalate more than it is, because a lot of people are talking
I will not say nonsense because it won't be everybody nípa nǹkan tó ṣẹlẹ̀ ilé. Èmi ò mọ̀ bí everybody ṣe wà close sí internet sí o. Ní iwájú Ọlọ́run àtèèyàn. I saw this Ọba of Ọ̀yọ́ tó debunk. Mo rí kíní tí PA sọ pé òun fún Ọba Ifẹ̀ ní 7 days. I mean, 7 days àbí nǹkan kan. And I'm happy for Ọba Ọ̀jájá tí wọ́n sọ a word. So later, Ọba Ọ̀yọ́ tún wá padà wá sórí íńtánẹ́ẹ̀tì pé àwọn ará íńtánẹ́ẹ̀tì náà kọ̀ sí gbogbo wàhálà yẹn pé kò síjà láàrin òun àti Ọọ̀ni. So then tí ò bá síjà kí ló dé tí PA yín ṣe wá sọ pé òun fún wọn ní 7 days because wọ́n ní ọ̀rọ̀ tí Akúwárápá bá sọ ọ̀dọ̀ Olódùmarè ló ti wá. You are the Ọba and it's your PA. Ìgbà tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó yẹ ká lè pè wọ́n ṣàkíyèsí pé irú rádaràda wo lọ̀rọ̀ tó sọ yìí. But we did not hear that. So position Ọba is like position bàbá nínú ilé. Bàbá must be able to control his family. Tó fi sọ pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Charity begins at home. So ẹ̀yin ọba wa ẹ ṣe àwòkọ́ṣe tó dáa so that the subject will be able to do good. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ bẹ́ ṣe ń ṣe èmi ni mo dàgbà jù ẹ́ lọ, èmi ni mo ní dá Ilé Ifẹ̀ sílẹ̀, èmi ni gbá èmi ni mo dọ́yọ̀ sílẹ̀. A máa ní problem. Àwọn ò dẹ̀ fẹ́ ní problem because we want our country. Àbá Fúlàní ṣe mọ́, it's not by force. Àbá Ìgbò ṣe mọ́, we want our own country. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Sister Tinu, get ready. Mo fẹ́ kẹ́ tackle question yẹn náà. In But fact, before that, I've been ready. before that, mo ní àwọn nǹkan tí mo fẹ́ sáré ṣíà, especially nǹkan tí Sister Yẹmisí sọ. Nípa ẹni tó dá Ifá tí wọ́n fi mú Aláàfin, kò kí ń ṣe ẹnìkan ṣoṣo ló dá Ifá. Ifá yẹn, wọ́n ní Ifá Olókun Aṣọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpè, kì í ṣe ẹnìkan. In fact, òun gan mọ̀ pé òun fẹ́ jọba. Ọ̀ǹtì tán tó pè pé ìwọ ó lóun pé kán fòun sílẹ̀ jẹ́jẹ́. But wọ́n ní àdìtú òun lélẹ́dùmarè. Group àwọn tí wọ́n dé àwọn there are some things táwa wà privacy through àwọn bàbá wa tá a lè sọ. Bí ẹ̀mẹ́ta náà dífá yẹn tó pé group àwọn onífá yẹn the same orúkọ náà ló ń jáde, the same person. Mo á fẹ́ ṣàlàyé pé tọ́lọ́n bá ṣeré ńgbà mi ó máa ń dàbí ibi, bọ̀ èyí tó wù ló máa ń ṣe. Mo fẹ́ sọ nǹkan tó fi lè yé sísá dáadáa. Wọ́n ní Israel, nǹkan tó yàtọ̀ ń bẹ̀ ni pé Ọlọ́run gangan ni ọba wọn. But they wanted a king so that they can be like other nations. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ní ti ọba Saul, was Saul a good king or did God make a mistake by giving them Saul? Because mo rí similarity tí ó bá Ọlọ́run tó fún wọn lọ́ba, èèyàn lè blame Ọlọ́run fún yẹn. Àwọn number one àwọn ti ẹ̀ béèrè pé àwọn fọba. So tábà wò pé Saul mess up a lot. When he was a king, he messed up a lot. So a lè fi fault yẹn sórí Ọlọ́run tó fún wọn lọ́ba yẹn. Abeg deficiency oníkálukú ìgbà míì máa ń wà bẹ́ẹ̀ mi ṣe rí o wípé nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ láti kọ́ wa lọ́gbọ́n ni. Káwa gan ká lè wake up wípé look, you can do better than this. And Ọlọ́run a máa ń pè ní orúkọ kan nílẹ̀ Yorùbá pé kábíyọ̀sí. This week I found myself discussing with people and the same thing ló máa ń jáde all the time. We as human beings can become so self-righteous without knowing it. Ẹ̀gbọ́n mi kan ló máa ń sọ ní Ọlátáyọ̀ orí ọ̀fẹ́ lórí kò yé mi gbogbo àti ọmọ àṣọ máa kọ́ báwo ló ṣe ṣe báyìí báwo ló ṣe ṣe báyìí wọ́n ní orí ọ̀fẹ́ lórí and tí bá ṣe orí ọ̀fẹ́ nǹkan tí mo find ara mi láti máa ṣe ní pé kí Ọlọ́run dẹ̀ fún gbogbo wa pátápátá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àtọba ní o àti ìjòyè ní àti èèyàn. I was working on a place called Ilford Hill
And I had a voice within me saying, to be humble is to be promoted, elevated, to humble yourself. And to be humble is to be disgraced. If you tell me, what is this? And they give me a picture of Nebuchadnezzar, who was was full of himself. Ọlọ́run kábíyèsí, ó dẹ̀ humble. For 14 years, he was a madman, living among the beasts. But the day he looked up to heaven to recognize Ọlọ́run, to fún dues to deal for, Ọlọ́run restore. Now, the question is this. Ní 14 years yẹn kò sẹ́ni tó jókòó sórí throne. Níbi tí Ọlọ́run ló fẹ́ jẹ́ àní èmi ni. Kò sẹ́ni tó lè jókòó síbẹ̀ yẹn. Ìyẹn ò wá tó Ọlọ́run restore ẹni tó ti ya wèrè rí. Ọlọ́run tún fi sórí throne láti jọba lé wọn lórí. So there are some things that kò lè yé èmi, kò lè yé anybody. But nǹkan tí mi rí nínú gbogbo message yẹn ni pé ẹ̀mí ìrẹ̀lẹ̀, àfẹ̀mí ò lè gbé wa débi kankan, mi mo jù ẹ́ lọ́wọ́ lójú mi lọ. Kò lè gbé wa dé anywhere. So nǹkan tí mo fẹ́ sọ ni pé sister, Ifá ò parọ́ fún wa o. Ẹni yẹn náà tó dífá, àwọn tó dífá wọn ò parọ́. But téèyàn bá ní wọ́n ní position máa ń reveal nǹkan téèyàn jẹ́ ni. It doesn't make people. If you are a thief before, kí ni searchlight kàn wà ní ojú èèyàn ni, ó gbéyàn jáde, ó lè ló lè máa jẹ́, kò sáṣọ tẹ́ lè wọ fún. Ẹni tó ń parọ́ torí wà ní position míì pé kò parọ́, ó ti ń parọ́ ẹ̀ láti jọ́ tán ti bí. So àdúrà tá a gbà fún àwọn bàbá wa ni pé kí Ọlọ́run má jẹ́ kán ṣìwàwù, kán má ṣìlẹ̀ tẹ̀. So they need our prayer when they are wrong, when they are right. Wọ́n nítorí ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́, ó lójú nǹkan tá a lè sọ. So but gbogbo nǹkan tó tá bá lè send sí wọn as a message pé kàn ṣe dáadáa torí ohun tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ìtàn ló máa di lọ́la. Gbogbo yẹn as citizens, not just as subjects, we have the right to let them know. So ó jẹ́ nǹkan tí mo fẹ́ fi fèsì fún àwọn issues tó important is that raise. Because a lot of people are thinking like that also. Àwọn náà ń béèrè question yẹn. Wọ́n represent constituency àwọn tó pé báwo ló ṣe ń ṣe báyìí, kí ló ń ṣẹlẹ̀? So those are the explanation tèmi ní. It doesn't mean it's right or wrong, but perspective tèmi náà tó nìyẹn lórí ẹ̀ pé Ọlọ́run kò ṣe ohun tì, a lè béèrè lọ́wọ́ ẹ̀. Ifá ìránṣẹ́ Elédùmarè ni. Ifá ò kì í ṣe Ọlọ́run. Ó tọ̀nà ni. Dr. Ifule is more skilled in that. Kàn bá aṣọ bí Ifá ṣe jẹ́ sí Elédùmarè gangan. Ifá ò ṣe Ọlọ́run. Bọ́bọ́ ṣe máa ń sọ nínú ìṣẹ̀ṣe wá ní kí babaláwo kó yin Ifá, kí Ifá yin Elédùmarè. Kí Ifá yin Elédùmarè. So Ọlọ́run òjíṣẹ́ Elédùmarè àtàwọn tí wọ́n dífá àti nǹkan tó ṣẹlẹ̀. Mi ò fi pé bóyá wọ́n ṣe wrongly because gbọ́ allegation pé owó wà ńbẹ̀ àbí wọ́n favour anybody. Wọ́n ṣe ni. So character àti bí ìmọ̀ tí ẹni yẹn bá ṣe ní bó ṣe tó ló máa manifest nígbà tó wà lórí àpèrè. Sister, turn over to you. Ben Barrister, oh my gosh, you're in my head. Half of it. Torí mi ní fún yín credit full. Okay, Ọlọ́run ló ti ẹ̀ ní credit. Even though you got unless, it. Unless credit from my charge MTN carry me or Global. I applaud you. Anytime you feel Unkoteso it, thank you. is very right on the money. Thank you. Sayemisi, ẹ má bínú. Sherry, Nkotero, bí Barrister ṣe sọ, majority of the people out there, no, one wrote the same thing. And àwa fúnra wa, èmi fúnra mi, I've been thinking through about it. But in line pẹ̀lú nǹkan tí Barrister sọ, àti nǹkan tèmi tún fẹ́ fi kún díẹ̀, òun ni wípé kì í ṣe wípé Ifá parọ́ or ó ṣèké, ká mú yẹn kúrò ńbẹ̀. The other angle tèmi fẹ́ ká ti wò. Oh, Barrister, by the way, parí òwe tẹ́sọ yẹn. Tẹ́sọ pé Ifá olókun àsọ̀rọ̀dayọ̀ àbí expression náà pé. And then the last
àtórí ẹni tó burú ṣe. tí ò sunwọ̀n ṣe àtórí ẹni tí ò sunwọ̀n ṣe òun gangan ló dífá fún ọ̀rọ̀ tá à ń sọ nísinsìnyí. Because nǹkan nígbà tẹ́ sọ̀rọ̀ yẹn mo wá Barrister ò sọ ilé ọkàn mi wá ń lọ síbẹ̀. So kí lọkàn mi ṣe ń lọ síbẹ̀ yẹn nígbà tẹ́ sọ ẹni pé bíi 3 different sections bá ṣe rí gbọ́ ni wọ́n ṣe dáfà yẹn the same person yìí ni wọ́n dẹ̀ mú and this person tòótọ́ kò mọ̀ wípé àwọn ni òun máa jọba kò tiẹ̀ bá wọn contest or anything kò tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́yìn. Now wọ́n ń ṣiṣẹ́ ẹ̀ ní bíi dùálàdùá náà bíi tèmi ṣe ń bì í kán wá dé sí kán wá ní pé lágbájá kan ni ó máa jọba ṣe mọ̀ ẹni ẹlẹ́ni ó ń lọ síbi iṣẹ́ ẹ̀ ni kò mọ nǹkan tó máa wà lọ́la tòun the future lọ́la tá à ń sọ ń sìn ọ̀la ẹ̀ náà wọ́n wá ní pé òun ló máa jọba. Ẹ má gbàgbé wípé lágbájá tá à ń sọ̀rọ̀ yìí ó ní àwọn èèyàn tán tiẹ̀ wà lórí Yorùbá land ní Ọ̀yọ́ yẹn tó jẹ́ wípé àwọn fúnra wọn wọ́n ń rò bíi pé àwọn ni oyè yìí máa kàn àwọn làwọn máa jẹ kábíyèsí yìí tí kò sí mọ́ wọn lórí tó wá jẹ́ wípé èèyàn tí ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ òun ló dífá fún pé àtórí ẹni tí ò sunwọ̀n ṣe lọ̀rọ̀ Ifá so ẹni tí ò mọ̀ pé òun ever lè débẹ̀ yẹn òun ló tún orí ẹ̀ ṣe tó fi mú tán fi jẹ́ pé òun ni. Now ṣe mọ̀ wípé kò sí nǹkan téèyàn máa ṣe lójú ọ̀tá ẹ̀ kò ní jàre ẹ̀bi ló máa jẹ all the time and àwọn ọ̀tá èèyàn wọn ò ní ever jẹ́ kéèyàn ṣàṣeyọrí àṣeyege. Mi ò make excuse for this king but ó pín sọ́nà yẹlẹyẹlẹ and ọ̀nà yẹlẹyẹlẹ tí mo fi ń sọ yẹn ni wípé àwọn ọ̀tá ẹ̀ adversary òdì ló ń jẹ́ adversary then ọ̀tá òun ni enemies àwọn méjèèjì parapọ̀ the Sambalat the Tobias the Horonites gbogbo wọn tá a mọ̀ nínú Bible wọ́n máa parapọ̀ wọ́n máa gbé àṣìṣe lé ẹni yìí even though Ifá ló point sí even though wọ́n tún sọ fún wa wọ́n ló gbé gbá oyin àbí gbá kí náà lọ gbé so gbogbo ẹ̀ supposed to be kí ẹsẹ̀ wọn máa ṣe dáadáa but àwọn odi àwọn ọ̀tá gbogbo wọn parapọ̀ wọn ò ní jẹ́ kó ṣàṣeyọrí bóyá àwọn wá ń jí wọ́n ń ṣe nǹkan tó yẹ káwọn náà ṣe táwọn náà wá ń ro àròjinlẹ̀ táwọn náà wá ń ṣí ṣe mọ̀ pé sìn àwọn tó ń ṣe Christianity tán bá jí làárọ̀ wọ́n máa ń láti lọ foríbalẹ̀ pé kán gbàdúrà ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ làwọn oní-Muslim tó máa gbàdúrà tó máa pray 5 times a day nǹkan kan àwọn onítìbílẹ̀ ó ní nǹkan tá a máa ṣe bá ṣe máa wúre fúnra wa láàárọ̀ lọ́sàn-án lálẹ́ whatever but mi wá mọ̀ bóyá ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí wọn ò ṣe bó ṣe yẹ kán máa ṣe ló fi jẹ́ wípé wọ́n ń ṣi ẹsẹ̀ yìí gbé in so many different ways and it's not unique to him. Àìmọye àwọn kábíyèsí àti lọ́balọ́ba tá à ń sọ even bàbá kejì tó wà involving ọ̀rọ̀ yìí tó jẹ́ pé òun ló wà on the receiving end he's not doing 100% right either. Tàláàfin lóde tá à ń sọ títí wọn náà wà lẹ́ẹ̀bẹ̀ some people whisper about it but some people are making it loud. Now kí ni nǹkan tá a máa ṣe òun ni the next step but lórí nǹkan tí Sister Yẹ́misí ń sọ lèmi fi ń respond pé Ifá ó jánà but à ń láti pe gbogbo orú àwọn bàbá yẹn láti lè try láti bá wọn sọ̀rọ̀. Now nígbà tí Sister Yẹ́misí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sọ pé wọ́n fún wọn ní 7 days non support I think it's 48 hours ultimatum náà fún wọn and then pé kán retract oyè nǹkan ṣe rí gbogbo yẹn tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n sọ pé kábíyèsí jáde ó sọ wípé àwọn mídíà ni kinní kan ni àbí àwọn èèyàn òun ni èmi máa fi tòfin bọ̀ legally there is what is called agent and principal
right? Principal and Correct. agents. Law of agency, barrister, you know this. Vicarious liability. Exactly. Vicarious liability. Principal is always responsible and liable for the wrongs, even the rights of his or her agents. Abi Barrister Talabi. So, but of course, there is two things. The percentage of fault ní jurisdictions tó bá jẹ́ wípé wọ́n ń lo contributory negligence àbí bóyá full negligence then liability ni then òun ló máa fi jẹ́ kí remedies tán máa san kó reduce and in the sense pé tí kábíyèsí tó bá jẹ́ wípé àwọn fúnra wọn wọ́n ṣe iṣẹ́ tó yẹ kán ṣe. First off, my agent should not commit me in anything unless they run the script through me. Clearance. I have to vet whatever is going out. The communique cannot come out without me sanctioning or approving it. Because ta náà máa sọ yẹn fún tó máa gbọ́ pé èèyàn kan tó ń ṣiṣẹ́ fún mi ni ló gbé jáde kì í ṣe mi. No. Ẹ sọ nǹkan míì fún wa. So if you are careless and negligent enough, that is gross negligence. Ẹ jọ̀ọ́ sà. Gross negligence ni. Ẹ kì í ṣọba kékeré tó gbọ́dọ̀ máa gbẹnu yín sọ̀rọ̀ kẹ́ má mọ nǹkan tó ń sọ. So wọ́n gbọ́dọ̀ ti vet kìíní yẹn. Now ẹ lè jáde fún wa unfortunately pé kẹ́ wá sọ wípé PA mi ni àbí àwọn protocols mi ni àbí kíní kan. Not you. It should not happen to you. Nǹkan téèyàn ò bá dẹ̀ mọ nǹkan tó máa ṣe kò kí ń fi ultimatum fún yàn. What is your next step? You should have swung into action. Kábíyèsí kejì tán dáhùn. Wọ́n ní nǹkan tán rí tán ṣe dáhùn. Tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, kò sí nǹkan tó stọ́pù bàbá wa láàfin ní Ọ̀yọ́ kán gbé fóònù kán pe bàbá wọn kejì àbí ọ̀rẹ́ wọn tán jọ jẹ́ pé àwọn ni a máa ń sọ pé kábíyèsí aláyé làwọn méjèèjì. Kò sí nǹkan tó wrong in him calling Ọọ̀ni bàbá nǹkan báyìí kán dẹ̀ sọ̀rọ̀ yẹn nítùbí ìnùbí àìgbọ́yé ni but tẹ́ bá rántí àwọn odi wọn àtàwọn ọ̀tá wọn ò ní jẹ́ kán ṣe dáadáa àṣìṣe ni ọ̀rọ̀ tiwọn nìyẹn. Now ẹ béèrè question ẹ ní pé who are the leaders of these people àbí ẹ dẹ̀ ní pé and their duties. Yes. Okay, now answering the question. Ẹ má bínú pa àti yà púpọ̀. So to me, mo àti establish pé Ifá is at the center. Ló máa ń pick up tani kan fi jọba bye. So Ifá of kì í ṣèké. Now, even for us, àwa ta ní Judeo-Christian àbí mi mọ bó ṣe ń pe expression yẹn mọ́. Àwa Christians from the àwọn ọmọ Jew ọ̀dọ̀ wọn láti gba Christianity after the Jesus pass and all that Judeo-Christian world. Right. Nígbà yẹn táwọn Jews máa ń lo effort ẹ má bínú o and I didn't think I would be saying this out. Ifani. Barrister ti ṣe. I didn't think I'll be saying this publicly you shall know on the air. I am 100% sold to Christ. I am not ashamed of Christ in any way. But nígbà tí ọdún kan tí mo máa ń ka Bible pálí tù pálí ń gbà mí tá bá ti bẹ̀rẹ̀ January. Nígbà tí mo tún wá ń ka kíní yẹn àní ó máa ń wá sí ọpọlọ mi pé Ifá is effort. Tó máa ní okay wọ́n fẹ́ consult. Okay, wọ́n cast lot. What is this lot?
It fell on lágbájá, it fell on tàmẹ̀dù. Family kan ni wọ́n ti ijú ìgbà tí àwọn Akan tí wọ́n lọ mú nǹkan tí Ọlọ́run sọ wípé tẹ́ bá ti lọ jagun yìí o, ẹ má mú àwọn nǹkan báyìí, ẹ má mú nǹkan kan o. Àwọn tó ń ṣàìgbọràn wọ́n mú kinní yẹn, so wọ́n kó wàhálà wá bá wọn ní camp. Wàhálà tó dé bá wọn, they casted lots, they bring effort, they ṣe gbogbo ẹ̀. Ifá ni kinní yẹn tí ẹ̀mí mi ṣe sọ fún mi. So Ifá is at the center of everything. Kò dẹ̀ ń ṣèké bí Barrister àti Dr. Yefule ṣe establish. Now Ifá being at the center, Yorùbá people or àwọn ọmọ Káàró Oòjìire, we start from Ilé. Wọ́n ṣe ń sọ pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Who are their leaders? From the home. Èmi àtọkọ mi, ọkọ mi ló lórí ilé mi. Yes, we know that. So he's the baálé. Baálé pín mi sí méjì. Baálé wa ni. Nílé tí mo ti dàgbà l'Ékòó, compound family nílé wa. So nínú ilé wa, the Àjàó family, we have baálé too there. Aside from bóyá èmi àtọkọ mi, tó bá yẹ pé ọmọ Àjàó ni mí ṣe mọ̀. So but let me say my mother and my dad. Bàbá mi ni olórí yàrá wọn. Now in that same compound, there should be a baálé. That is the baálé family yẹn. Now lẹ́yìn yẹn, tí wàhálà bá ṣẹlẹ̀ tán bá lè rí ṣe, ni baálẹ̀ for the council, for the agbègbè area, right? So àwọn ìlú kan wà tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n sì ń jẹ ọba wọn, ìyẹn ló sì jẹ́ alákòóso, nítorí pé wọ́n ti ìjọba àti àwọn òyìnbó ti náà wọ́n ti ń fún wọn ní grade ọba kan ní first generation, ìkan ní second and all that, ṣó ti yé yín? But lẹ́yìn yẹn, àwọn baálẹ̀ yẹn náà wọ́n láwọn èèyàn ọ̀tún òsì ọ̀ṣọ̀run aṣípa kínní kankan tó ń bá wọn ṣe kínní, because kábíyèsí yẹn nìkan, baálẹ̀ yẹn nìkan ò lè máa gbọ́ gbogbo ọ̀rọ̀, just like ìgbà tí ọ̀rọ̀ Moses tó ṣẹlẹ̀. Bàbá ìyàwó ẹ̀ ló dé ló sọ fún pé kó má grieve ara ẹ̀, kó má bàa kú kékeré, òun láti yan àwọn leaders in their tens, in their hundreds, in their thousands, then èyí tó ń bá lè ṣe ẹgbẹ́ wá sọ́dọ̀ kan, gbé wá sọ́dọ̀ tiẹ̀. So him being the Supreme Court, now our Supreme Court are our kings, the Ọba Aládé. Those are our leaders. Àtàwọn tán jọ pè pé wọ́n jọ ń ṣe àwọn ìjòyè wọn. Kí ni iṣẹ́ wọn is the B part. Iṣẹ́ aládé, iṣẹ́ just like nínú ilé ọkọ mi, olórí ọkọ àtìyàwó, ẹni tó jó lórí, ó láti rí wípé ó ń dá fún inú ilé ẹ̀, ó ń láti tọ́jú ilé ẹ̀, ó ń láti tọ́jú àwọn ọmọ ẹ̀, ó ń láti tọ́jú gbogbo nǹkan tó jẹ́ nǹkan tí wọ́n jọ ní. Ó ń láti jẹ́ kó make sure pé àlàáfíà wà nínú ìdílé yẹn. Ó ń láti tọ́jú bóyá wọ́n ń sin èèyàn kan ni o, bóyá òrìṣà kan ni o, àbí nǹkan kan ni o, ó ń láti tọ́jú yẹn. Òun gangan ló dífá fún àwọn kábíyèsí wa. They are custodians of our culture and faith and belief. They need to protect àwọn tó jọba lé lórí, àwọn ọmọ ìlú. The safety and security are their concern. It's not about title, because gbogbo wọn náà jẹ́ kábíyèsí tó ń ládé. Yeah, with different titles, they have their territory. So bí tí territory ẹ dé, ǹjẹ́ o tiẹ̀ tí ì ṣe àkóso bó ṣe dá, bí ò ṣe ní sí wàhálà tó ń ṣe ní máa jí wa gbé. Táṣà àti ṣe wa, tó ohun àlùmọ́nì wa, ohun ta ní tó fi ń ṣẹ̀ṣọ́, àti nǹkan tọ́lọ́run fi jogún fún wa, natural resources, tí wọ́n ṣe ní máa wá jí, tá máa dẹ̀ máa fi ṣe aráàlú lóore. These are the things the kings are supposed to be concerned about. Kì í ṣe pé kán máa jí, wọ́n ń jí ta ni.
àwọn ganan ń dá wàhálà fún wa ẹ tọ́jú àwọn ọmọ tẹni ẹ wá ń jà fún territory ẹ ń jà fún title ẹ ń jà fún superiority the ranks we don't need that ẹ ṣe. Sister Ṣọlá ó dà pé misquote me a little bit I'm not siding anybody at all tó èmi ni pé nǹkan tí ò dáa kò dáa ọba Ifẹ̀ ẹ mọ ìgbà tá a ti ń pariwo Yorùbá nation kí náà rí ṣe sí kò sí kankan tó rí ṣe sí the only thing tó máa ṣe ni kán máa lọ sí Àbújá kán máa lọ kán máa bọ̀ party this party that I'm not supporting him. Because Yorùbá nation là ń pariwo and he's opposed to Yorùbá nation. Tá bá ń pariwo Odùduwà nation, perhaps, but the names is just rubbish. The semantics ni gbogbo yẹn. But what is important is we need exit out of the nation. The people. The only ọba tẹ́mi tí mo máa support irú ọba Gandhi sí inú mi máa ń dùn sí wọn anytime bá ti gbọ́ nípa ọ̀rọ̀ wọn because àwọn ò fi ẹ̀tẹ́lẹ̀ kan máa palàpalàpà wọn ò fi territory wọn lẹ́ẹ̀kan máa lọ yọjú sí nǹkan tí ó kàn wọ́n ní territory because èmi personal tó wá gẹ́ pé àwọn ọba sọ̀rọ̀ ìpé bó ṣe máa ṣe nìyí we will not accept it. Wọ́n gbọ́dọ̀ pé ọ̀dọ̀fin àfin àti àrò àti ọ̀dọ̀fin wọn kán bára wọn sọ̀rọ̀ níbi tán bá ti ń gbọ́. We are not gonna be stupid forever. Ojú tiwa ti náà ti rà bí ìgbìrà ní ojú ti rà. We are fully woke. Yeah. Táwọn African American ṣe sọ. So èmi ò support anybody. Èmi kàn bí nǹkan tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì ni mò ń sọ pé ó kù díẹ̀ káàtó. Nǹkan tí wọ́n dẹ̀ máa ń sọ ni pé máa lo ọba ìlú mi sìn as an example pé mo lè fọwọ́sọ̀yà pé Ifá ló mú because since tán ti jọba báyìí gbogbo nǹkan was going on perfectly fine. Mo lè sọ pé Ifá torí bó ṣe ń ṣe kínní yẹn wọ́n ń ṣò wá ní orí fídíò bí wọ́n ṣe ń ṣe fún àwọn bó ṣe ń ṣe gbogbo ẹ̀ gbogbo nǹkan tí wọ́n gbé nínú kínní igbá mẹ́tẹ̀ẹ̀ta tán fún wọn. They were explaining it to people. So ìgbà tó dẹ̀ wọbẹ̀ ibẹ̀ was peaceful things was perfectly well as of today tí mò ń bá yín sọ̀rọ̀. So ìgbà tí nǹkan tó wá ṣe ń yà mí lẹ́nu yìí pé ṣe bí tọ́ba ó ní pé tífá bá múyàn ìlú máa rójú aráyè ní gbogbo ẹ̀ á máa yùn gbà. Pé tí mo wá wò pé má ìgbà tó ti dé wàhálà from one wàhálà to the other. Wọ́n pààyàn kan ní the first time. Eléyìí tó ní ọtún fúnra wọn ní 21 days. I don't hate him. I love him like my brother because Ọlọ́run ló pè síbẹ̀ tó wáyé pé òótọ́ ni Ifá ẹ ti ní pé Ifá òkè ń parọ́. That was nǹkan tí àwọn bàbá tiwa náà sọ fáwa nìyẹn pé Ifá òkè ń parọ́. Wọn dẹ̀ kí ń pe ẹni tó ń tẹfá ní èké because he will tell them what Ifá said. So nǹkan tẹ́mi máa sọ nísìnyí ni pé kọ́njọ́ torí Ọlọ́run kàn ṣe ayé eré ká tiẹ̀ nísinmi káwọn gan náà kàn lè support wa because ẹ lè máa jàkẹ́ tún fẹ́ support wa ó máa wà one sided. Mo fi àsìkò yìí mo fi bẹ̀ bàbá wa Oyèfúlẹ̀ ṣé mo pẹ́ yìí náà ni bàbá wa yìí náà àwa náà ni àwa la máa rán yín iṣẹ́ àwa lẹnu wa gbà láti rán yín iṣẹ́. Wọ́n dẹ̀ kájú ẹ̀. Àwọn náà la ṣe máa ń pè wọ́n. Tá a bá sọ pé àgbà ò sí àwa mọ̀ ìpá àgbà sì kù. Ẹ bá wa sọ fún àwọn tó ń dá Ifá ìkan torí Ọlọ́run kọ́ pé máa sí àkíyèsí. Like nǹkan tí my sister sọ ọ̀tá pọ̀ lóòótọ́ kò kí ń ṣe gbogbo ẹni tó bá jọba àwọn tó jọba ni àwọn ọ̀tá ẹ̀ fẹ́ kó dúró lórí ẹ̀ àbí kó nísinmi. So àwọn náà ní láti tètè máa wo pé nǹkan tí mò ń ṣe yìí àwọn aráàlú mi ò máa fẹ́ kó ń ṣe Ọ̀yọ́ nìkan ni mò ń sọ pé aráàlú o I'm talking about all generally. Tó bá fẹ́ tó Odùduwà táwọn Odùduwà bá ń pariwo Odùduwà ni àwọn Yorùbá ń pariwo Yorùbá àwọn méjèèjì ló yẹ kán jókòó pé òkè
Aláàfin o Ọ̀jájá o báwo la ṣe fẹ́ ṣe kínní ṣé ká sọ fáwọn ọmọ wa yìí torí ọmọ la jẹ́ sí wọn tó bá ti ń di ọ̀rọ̀ onífà king ṣé ká sọ fáwọn ọmọ wa yìí pé ẹ jẹ́ ká tiẹ̀ wá orúkọ tá a máa fún ìlú wa ká gbàgbé nípa Yorùbá ká dẹ̀ gbàgbé nípa Odùduwà ló bá tán wọ́n tiẹ̀ lè pé Olúgbò kọ́ pé sí náà torí àwọn náà tún sọ pé bóyá àwọn ìṣọmọ Odùduwà pé Odùduwà bá wọn nílé Ifẹ̀ ni gbogbo àwọn tó bá ní grievances yẹn because as more tá a bá ṣe sọ Yorùbá ibì kan náà ni gbogbo wa ti wá màmá mi ìyá Ìjẹ̀ṣà náà máa ń pè Èkìtì dẹ ni wọ́n bẹ̀ ti di tonation àwa Ìjẹ̀ṣà àti Èkìtì we speak the same difference tó máa wà ń bẹ ò lè ju bóyá 2%. àwa lọkọ yìí. ń bolẹ̀ ti gbọ́ kọ̀ọ̀kan kí ni ẹ ọ́ gbàgbà. ẹ gbọ́ oríkì mi ni ọ̀ṣọ́kọ Èkìtì ṣọkọ àkókò. ẹ káre ẹ máa ṣe lọ. àwa lọkọ yìí. so nǹkan tí mo support nobody o mo sorry gan gidi Ọlọ́run dẹ̀ rí inú mi dádì wa oyè fúnlẹ̀ ti gbọ́wọ́ sókè o. mo understand me let's support wọn mo kàn kind of like put things in context ni the proper context tó yẹ kí ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá ń gbọ́ wa wọ́n máa rò bíi pé àwa partial sí ìkan ní bóyá Aláàfin là ń sọ́pọ́tì torí èmi wá látọ̀yọ́ àbí Ifẹ̀ kan lẹ́yìn sọ́pọ́tì torí around there lẹ́yìn tí wá ṣẹ̀mọ̀ no we are all saying the truth torí ẹ̀ ni mo ṣe sọ pé the truth is constant so ìkankan ni wọn ò ṣe bias against anybody not at all nǹkan tó máa ṣe dáadáa and you are rightly to be annoyed gbogbo wa náà ni it's such a horrible thing láti ń gbọ́ lórí internet. ẹ ṣe gan. dr Yefule náwó sókè ẹ̀dùn. ẹ jẹ́ kí bàtà tàbí ẹ má bínú ẹ jẹ́ kí a kàn sáré wo gbọ́ nǹkan tó fẹ́ sọ then we will leave the floor for you. dr Yefule ẹ sáré sọ nǹkan tó fẹ́ sọ. no ilé ò ní sáré ó máa wà díẹ̀ jù so tí wàá fẹ́ kí barista. ẹ jẹ́ kí barista Alábí káwọn náà lọ. Thank you. Barista. Tí mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ táwọn ti ń sọ látẹ̀kan ó ní wípé wọ́n ní alára ní ń gbéra ga then tẹ bá ń gbọ́ ọba òun nìkan kọ́ ló ń pàṣẹ láàfin ó láwọn alájìmọ̀rò àwọn alágbọ̀rọ̀rò àwọn tó máa fún ní ìmọ̀ràn fún ní gbogbo ẹ̀ tí Ọ̀yọ́ dúró lé gbogbo treaty tán ti àwọn òyìnbó ń rí ní ìgbà yẹn tí Aláàfin òun jáde tí wọ́n fi pè ní ọba gbogbo ilẹ̀ Yorùbá àwọn náà làwọn náà dúró lé tó fi sọ pé ọba Aláàfin ìwọ ni olórí Yorùbá o so àwọn tó wà ní ìsọ̀ǹgbẹ ọba Aláàfin Òwò Adé wọ́n á máa sọ fún pé ìwọ lolórí Yorùbá kò dẹ̀ ní wá farabalẹ̀ wo ìtàn pé ń bó làwọn gan ti wá gan táwọn máa compete pẹ̀lú Ifẹ̀ tí ó bá rí ìtàn kà àbí táwọn àwọn Ọ̀yọ́mèsì bá fún ní òtítọ́ ọ̀rọ̀ wọ́n á sọ fún pé ẹni tó dá Ọ̀yọ́ lẹ̀ àtọ̀yọ́ lé o àti kí gbogbo Ifẹ̀ ló ti wá tíyẹn bá ti lè wà lọ́kàn wọn pé ibẹ̀ ló ti wá ọ̀tọ̀rọ̀kálẹ̀ ibi tá a ti wá lọ lórí ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ wọ́n fẹ́ gbéra wọn ga pé àwọn náà jẹ́ nǹkan òun ni common oríkì Ìgbòho fi ń bí wọn nú tọ́pọ̀lọpọ̀ sọ pé àwọn ò ṣe Yorùbá nation mọ́ wọn ò jẹ́ Yorùbá mọ́ àwọn kan lè ti sọ tẹ́lẹ̀ pé tó bá jẹ́ Yorùbá làwọn ń ṣe àwọn ò ní dá sí torí pé àwọn ò ṣe tí wọ́n bá dá sí pé Yorùbá Aláàfin á sọ pé àwọn lòun ni Yorùbá pé àwa tó kù kí Yorùbá kọ́ là ń sọ mi mọ̀ bí yẹn ti lè tún dá wàhálà lẹ̀ Èkìtì Ọ̀yọ́ Oǹdó Ìjẹ̀bú gbogbo wọn ṣe bí Yorùbá là ń pera wa so ìyẹn ni gbogbo wa gbọ́dọ̀ wà very very careful àwọn afọbajẹ àbáwọn ìsọ̀ǹgbẹ ọba tó ń gba ọba nímọ̀ràn àwọn ọ̀tún àwọn òsì àwọn ìyálóde gbogbo wọn náà
ló ń ṣi òwò adé lọ́nà láti má sọ òótọ́ ọ̀rọ̀ fún. Nǹkan tí àwọn Yorùbá dìde pé ìwọ lolórí má gbà, ìwọ ni olórí, kò yẹ kí Ṣíjú Adé máa sọ, àbí kò yẹ kí Ọọ̀ni máa sọ báyìí. So it's a fair, òun náà máa dúró lé pé lóòótọ́. Ṣùgbọ́n nígbà tí gbogbo àwọn ọ̀nà bẹ̀ sí ní jáde ńsìn tí wọ́n sọ bó ṣe jẹ́, bó ṣe rí lọ́tùn lósì, òun náà á gbé yẹ̀ wò. A rí i pé òótọ́ làwọn bí máa ń sọ. Ọ̀yọ́ comprise ó lé Ìbàràpá, gbogbo àwọn area axis yẹn, kò dé Ìbàdàn gan lásán, ká má wá ní kó dé Èkìtì, dé Ìjẹ̀bú. So ibẹ̀ ni pé ṣé òótọ́ àwọn afọbajẹ àwọn Ṣọ̀ǹgbèmí àbáwọn ọ̀tún àtòsì àtàwọn tó ń bá mi díròrò, ṣé òótọ́ ni wọ́n sọ? Is he young? And kò dẹ̀ tí lè mọ gbogbo ìtàn. Ẹni tí ò gbélé tí wọ́n ṣe history nígbà tiẹ̀, ìgbà tó wọ school, ìgbà tó lọ sí school, kò sí history, kò sí nǹkan kan jáde, ó náà dẹ̀ wà lóvasí, bóyá kò tẹ̀ nífẹ̀ẹ́ sí tó ń ṣẹlẹ̀ ńlé. So he's just there doing his normal work, kó rí pé wọ́n sọ pé ìwọ ló bá tọ́ sí. Gbàtà bá dẹ̀ di tọ́ sí, ó kàn assume power náà ni, nítorí bá sọ fún ló máa ṣe. So ẹ má jẹ́ adalẹ́bi. Now he has now realized it. I think solution will come. Ìrẹ́pọ̀ á lè wà láàárín wọn. Yorùbá á lè jọ́kan. Ádà ká máa jẹ́ Yorùbá lọ, àbí kẹ̀ ká kún pé Odùduwà. Kí àwọn tó wà láti Ṣẹ̀kírì, àwọn tí wọ́n pera wọn pé wọ́n ṣe Yorùbá, part of Rivers State gan Yorùbá ni. Àárín àwọn tó ń jẹ́ Rótìmí ń bẹ, àárín àwọn tó ń jẹ́ kinní kan Yorùbá name ń bẹ. So a lot of these things happen, but tábà ní kásẹ̀ sọ pé Yorùbá nìkan, ó lè cause some problem. So ẹ jẹ́ ká kún pé l'Odùduwà, torí gbogbo wa Yorùbá àtàwọn kan tó ń tẹ̀ ṣe Yorùbá tó wá láti Odùduwà, I think they will comprise them. So ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ká dẹ̀ máa fàdúrà wọn lọ́wọ́ pé kí Ọlọ́run kó pẹ̀tù sí gbogbo ọkàn wọn. Àdúpẹ́ lọ́wọ́ ẹni tó pariwo, tó jọ sí, tó sí ní pé wọ́n jọ ń sọ̀rọ̀ síbí sọ̀rọ̀ sọ́hùn lórí mídíà. Àgbọ́ yìí sọ yìí, àwọn India dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá sí wọn láàrin. Ṣùgbọ́n ó ṣe tàgbà, òun náà ti lé experience nísìnyí, kì í ṣe kó ṣẹ̀ débẹ̀, ó ti lò bí 7-8 years. So from there, òun náà ti wà matured, ó ti gbọ́ ìtàn, ó ti mọ gbogbo ẹ̀, ó ti mọ bó ṣe ń ṣe. So Ọ̀yọ́ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, òun náà á tún dàgbà, á ti mọ bó ṣe ń ṣe náà láìpẹ́. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́ sà, Odùduwà tẹ̀sán yẹn, àwọn kan náà tún sọ pé àwọn kì í ṣe Odùduwà, bóyá kó kúkú máa pè ní Ifá nation. Àwọn àlùmíà ní àwọn òṣèfá. Àlè ṣe ìyẹn tó máa religious kìíní tó máa dá wà. Kó sọ di sọ di Yemko nation gbà yẹn, Yemko. Àwọn tó bá ní wọ́n ṣe Odùduwà kan darapọ̀ mọ́ ibi tí wọ́n jẹ́. That's only thing we can say, and they be very minor. Mo fi pé Yorùbá, even though Oòjìire nation la máa jẹ́. Oòjìire nation. Ẹ tí ò bá dẹ̀ jíire kó padà lọ sùn. Oòjìire is more neutral because tá bá ní Oòjìire ni. tá bá ní Odùduwà, irú àwọn tó sọ pé Ọbàtálá ni lineage àwọn. Wọ́n kúrò nífẹ̀ẹ́, àbí àwọn ó máa jẹ́ issue fún wọn. So if we're barrister, ẹ má pariwo lé lórí ẹ̀kọ́ Oòjìire nation, so I debate here. No, everybody's opinion. Okay, even whatever we debate here, it's not binding on the entirety of the Yoruba. Because everybody, mi ò ń ṣe Yorùbá, mi ò ń ṣe Odùduwà, mi ò ń ṣe gbá, mi ò ń ṣe àwọn barrister is not binding. At least it will be out there. People will hear it. They will be thinking about it. Yeah, you know, Oòjìire nation ti wà okay. Ẹ tí ò bá dẹ̀ jíire kó padà lọ sùn. Okay. Ẹ ṣé gan. Dr. Ifule, ẹ fẹ́ sọ̀rọ̀ sir. Yes, eléyìí máa gùn díẹ̀ o. Okay, sir. Because ó dà ń pé series of for another day mo máa fẹ́ sọ within 5-10 minutes. Okay, sir. Let's start off láti announce squarely, and I think I have ẹ̀tọ́ láti sọ eléyìí gẹ́gẹ́ bí awo Ifá tí ń dẹ̀ tí wàá jẹ́ Ọ̀túnba nílẹ̀ Ìjẹ̀bú, pé Ifá is very abstract. Ifá is very, very abstract. Ṣẹ́rí ní àwọn tó máa ń
check human way of thinking. Wọ́n máa ń mú most things into two broad categories: abstract or concrete. So tẹ́ bá ti rí psychiatrist kan tó bá kọ lórí patient kan, is a concrete thinker, or he thinks in a concrete way. Ìyẹn mean pé onítọ̀hún yẹn tó ń sọ pé kò lè understand nǹkan tí Ifá ń sọ. Tẹ́ bá dẹ̀ rí ọmọ tó bright tó mọ̀wé dáadáa tó lè interpret nǹkan, wọ́n á ní pé that boy is abstract. Ìyẹn mean pé nǹkan tí ò sí níbẹ̀ ó lè rí láì parọ́. Ibẹ̀ ni Ifá wà. Ifá ò ń ṣe concrete concept pé nǹkan tí Ifá sọ lélẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ló ti rí, ó tì. Ìdí ẹ̀ tó yẹ pé odù kọ̀ọ̀kan ní up to 16 different versions. Kò dẹ̀ sí rọ́ nínú gbogbo ẹ̀. Babaláwo tó gbọ́ fàgbọ́n tó mọ gbogbo àwọn 256 odù. Each of those 256 need up to 16 versions. Having said that, mo máa lọ sí ọ̀rọ̀ ládé, Aláàfin ò ládé, adé aládékún lágbà fún Aláàfin. Ṣé rí concept yẹn is a very, very abstract concept, gẹ́gẹ́ bí most everything nínú Yorùbá. Nínú Yorùbá, we're very, very abstract people. Ǹjẹ́ tí n bá sọ fún yín ní pé proverb ọ̀rọ̀ yẹn kò sọ anything pa adé, it has nothing to do bóyá Aláàfin ní physical adé or kò ní. Bí ó ṣà ń gbé adé kan sórí, àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo alárí adé tí Aláàfin máa ń lò ceremoniously. Báwo ni Aláàfin máa ti ní adé funfun tàdé ní pé kò ládé? Ṣé rí ládé yẹn ó signify pé power is conferred on Aláàfin. He did not seize the power. It means that authority was conferred upon him through rituals, through what he did, through rituals and other things our people do láti install Aláàfin. Tí Ifá bá mú èèyàn kan pé ìwọ ni Aláàfin, kò become Aláàfin immediately until the people confer that Aláàfinship on him. Ó dẹ̀ show ni pé rulers are custodians, not owners of authority. Àwọn kọ́ ni owner of the authority. They're just custodians. Nǹkan tí ládé mìíràn nìyẹn. Wọ́n dẹ̀ pọ̀ tó ọmọ gbogbo nǹkan tó mìíràn, but that's the meaning of it. And also to mean pé institutions and the people have the right to check the leaders. Ibi tó yọ bẹ́sì wà nìyẹn. Àti àwọn leaders of Ọ̀yọ́. How dare to mean pé leadership must be rooted in ancestral legitimacy and people's concept. Ìyẹn pé ládé, Aláàfin ò ládé o. Adé aládékún la fún Aláàfin. Now, ṣé rántí pé mo sọ pé mi mọ nǹkan tó ń jẹ́ aládékún lẹ́ẹ̀kan. While our beautiful people were talking, mo sáré research it there. Aládékún kò represent any single individual. It's an abstract Yoruba thought. It's an abstract Yoruba thought with thinking symbolism. Yẹn gba data kì í ṣe ìwọ ló ní o. Àwa ti ṣe rituals àti ṣe lágbélé ẹ lórí o, a fi yé ẹ ní o. Don't get there and thinking and start thinking that you seized the power. No, you didn't seize power. We conferred it upon you.
a dẹ̀ lè gbà lọ́wọ́ anytime tá a fẹ́, a lè ṣígbá fún ẹ. Nǹkan tí ládéládé mi nìyẹn o. So àwọn tó misinterpret ẹ tó rò pé wọ́n ní kó Aláàfin ò ládé, so nítorí náà ó ń bu Aláàfin. They are not abstracts ni. Táwọn àgbààgbà tó wà ń bẹ ó yẹ kó ti lè sọ fún the young Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ jẹ pé ó tì wọ́n fi bú ẹ̀. It's a saying that had been in existence, I'm sure, láti gba Ọ̀rànmíyàn ló ti wà in existence. So it's not an abusive thing. Àwọn èèyàn tó yẹ pé family wọn ni wọ́n sì ń sọ káàkiri pé ládé. So it's not an abuse of Aláàfin at all, unless by people who do not fully understand. Next thing, ṣé mo sọ pé ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀? Look, still water runs very deep. Still water, omi tó dúró, omi adágún, tí kò sí púrúrú nínú ẹ̀, it runs very deep. Ẹ má kàn jáwọ́ kẹrò pé bóyá omi lásán ni ẹ̀jẹ̀ ń jáwọ́ nítorí pé kò tiẹ̀ sí ariwo nínú ẹ̀, kò sí run, the water is not running, so kò lè gbé mi lọ. It can be very, very, very deep. Yorùbá nìyẹn, Yorùbá ni still water yẹn. Yorùbá is very deep. Now, ṣé Ifá máa ń parọ́? Ìyá oníkọ̀kọ̀rẹ́ àǹtí mi, Ifá ò parọ́ rí. Ifá kò parọ́ rí. Nítorí kí ni? Ifá is straight from Elédùmarè's mouth, so kì í parọ́. Mo máa fún wa ní 2 examples kan ká lè wo how Yoruba's water, still water of Yoruba, how deep it is. Àwa rò pé bóyá nítorí pé Ifá ti mú ní wa láàfin, nítorí náà nǹkan tó dá sí ìlú ló máa ṣe. Nǹkan táwa fẹ́, táwa determine pé òun ni nǹkan tó dá sí ìlú ni kó ṣe. But ẹ má gbàgbé pé nǹkan tó dá tó máa ṣe ó lè initially appear like bad. Supposing bí Elédùmarè ti fẹ́ kó rí, supposing Elédùmarè ó ń show wa pé there are changes coming along, and this young man is going to be the harbinger of that change. I'll give you an example. Prior to Aláàfin, prior to his installation, most people ṣáà mọ̀ ní pé, except for historians tí mò ń pẹ̀ tẹ́lẹ̀, but most of our people mọ̀ pé Yorùbá kò apply sí Ìjẹ̀bú, kò apply sí Èkìtì, sí Oǹdó, sí Ìjẹ̀ṣà. Most people didn't know that. Àwọn tó tiẹ̀ mọ̀ pé Àjàyí Crowther ní 1864 ó sọ history of Yorùbá, Yorùbá language, ó kọ̀wé lórí Yorùbá language. Wọ́n link ẹ̀ pọ̀ pẹ̀lú pé òun gangan ló kọ́kọ́ ní pé ẹjẹ́ á lo Yorùbá fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ èdè ara wọn yìí. So people just thought Yorùbá mean gbogbo àwa tá jẹ́ Yorùbá ń sìn, bẹ́ẹ̀ láti rí látayé àtijọ́. Bẹ́ẹ̀ kọ́, but people are begin to find out. Ǹjẹ́ ẹ rò pé bóyá nǹkan tí Elédùmarè fẹ́ ká mọ̀ nìyẹn? Ó possible pé ó intentionally bring Aláàfin yìí kó dẹ̀ sọ nǹkan tí kò dùn létí wa, so that people will now be aware of the fact that ṣẹ̀ṣẹ̀ were aware of. Ṣé rántí pé ìyẹn kan ìkejì tí màá tún sọ màá fi kọ́ má díẹ̀ sí. Gbogbo àlà ń sọ pé Ọọ̀ni yìí party man ni, pẹ̀lú aṣọ ẹ̀ funfun and his handsome face, gbogbo party ló ń lọ ní tiẹ̀. Ọọ̀ni ò gbọ́dọ̀ gba èèyàn lọ́wọ́ láyé àtijọ́, eléyìí ń gba gbogbo èèyàn lọ́wọ́. Ẹ jẹ́ kí wá béèrè, supposing ni pé there are
Reasons behind this. Tí ohun Ọọ̀ni gan ò mọ̀ o, ó lè má mọ̀ o. Tí àwa definitely tá a mọ̀, bẹ̀ tí Ọlọ́run mọ̀. Is a Elédùmarè of the Yoruba, the God of the Yorubas, God of the entire universe, you know. But is he actually directing us towards a certain path? We are being pushed towards a certain path. Like Barrister Ogedengbe saw, it may when he was quoting the biblical source, but ultimate good, because before the paro, and God Elédùmarè is eternally good. So supposing all this is for ultimate good, but again, Bottom so I better trust in the forces that be, the forces that's above, the forces that goes beyond Aláàfin, forces that go beyond Ọọ̀ni, the source to help the ultimate father of us all. Supposing is trying to push us in a way to help ultimately our people will be better off. We don't know. But I personally, Oyefule, strongly believe that may be what we are all witnessing right now. Back to you, Barrister. Hello, Mondipo Mafiko Masio, Barrister. Actually, Dr. Oyefule, thank you very much. Okay. Barrister Talabi. Ṣé wàá mẹ́rin sà? Ẹ jẹ́ ká Barrister. God bless you, sir. Ó rà yín pé ẹ̀yin ni iṣẹ́ náà kàn báyìí. Àwọn olóṣìṣẹ́ sọ̀rọ̀ tó ń sìn kẹ́. Ṣé àwọn mo fẹ́ bèrè the next question, mo ní intention pé kí wọ́n set the ball rolling. A ti fẹ́ ṣetán. Pẹ̀lú gbogbo nǹkan tí a ti gbọ́ so far yìí nísìnyí, Barrister, mo kàn fẹ́ kẹ́ reiterate pé what do you think, considering everything that's been said by everybody and nǹkan tó dẹ̀ tó ń cause contention, what would be your opinion on ọ̀rọ̀ kí lorúkọ government? Kí ni influence government gangan tó jẹ́ pé ó lè ní impact positively or negatively on our royal fathers? The question basically is, what's the role and effect of the government actions on these leaders? Mo fẹ́ fi kan, let it just be a preamble. We have our tradition and we have the law. The law is changing our tradition. Nílẹ̀ Yorùbá, àwọn ọba ọmọ hierarchy wọn nílẹ̀ Yorùbá, we have a situation tó yẹ pé Aláàfin òun ló fi àwọn leader, òun ló in fact gbogbo oyè tó ń jẹ nìbàdàn, Aláàfin ni òun instigate ló install wọn. We now have a situation now tó yẹ pé historically Ìbàdàn tó wà lọ́ndà Aláàfin, the ọba, the Kábíyèsí of Ọ̀yọ́ will now be under the supervision of the Ọba of Ìbàdàn. Ládọjà just came in and said wípé òun ni chairman náà, bàbá àwọn. Role wo, positively or negatively, ni government ló ní lórí àwọn leaders àwọn ọba tá à ń sọ. Over to you. Ẹ ṣe gan gidi. Tẹ́lá àwọn ọba, àwọn ni wọ́n ti fi ogbe wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀. Kálárú àwọn ọba orúkọ wọn náà. Ọba tó sọ f'Awólọ́wọ̀ pé you are only having 4 years or 6 years. Pé òun wà ń bẹ̀ tí tó máa fi kú, Ọlágbèjì. Àbáwọn ọba Ọ̀wọ̀. Ọba Ọ̀wọ̀, Ọlágbèjì náà nìkan ni. Ọlágbèjì yẹn. Àbáwọn ọba míì tí wọ́n mọ́pò wọn pé ọba ni wá. Tí àwọn ọba yẹn bá pọ̀, tí ò ṣe àwọn ọba politicians. Tó jẹ́ pé politicians ti influence láti yàn wọ́n.
láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn lọ́ba, torí pé ẹni tó bá fèèyàn jẹ òun lọ́ba. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ tọwọ́ bọ̀ ìlú kan àbí tó bá fẹ́ elect àwọn èèyàn, tó bá fẹ́ lágbára nílùú yẹn, wọ́n á yan ẹni tó máa gbọ́ràn sí wọn lẹ́nu síbẹ̀. Èyí tá a gbọ́, èmi ò mi ìṣọmọ Iléṣà o, ẹni tó ṣẹ̀fẹ̀ jẹ ní Iléṣà ń sìn, mi rò pé ọba kọ́ ló, mi rò pé Ifá. I don't know, torí pé mi ò bá wọn tó ń fọba jẹ wà ń bẹ̀, mi ò dẹ̀ gbọ́ result wọn. Wọ́n ṣáà yan ẹnìkan síbẹ̀ torí pé government ti fàṣẹ sí. Wọ́n dẹ̀ fẹ́ láti fàṣẹ sí torí a gbọ́ pé there are some money that passed that exchange hands. A gbọ́ náà ni it's an alleged situation. Tí ìbáṣepọ̀ àwọn ọba yẹn ti fúnra wọn wọ́n ti tara wọn fún ìjọba, kò yẹ kí ìjọba ní agbára lórí wọn. Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti lágbára lórí wọn tó dẹ̀ ń di pé ẹ dìde, ẹ jókòó, ẹ ṣe gbá ẹ ṣàwo, tí wọ́n ṣe torí ibi tán máa jẹ àbí tán lè mú àbí kán lè retain power yẹn síbi tí wọ́n wà tí ò sí àṣẹ lẹ́nu wọn. Sáàrí àníkẹ́, sáàrí àwọn ọba wa láyé jọ́hun tí àṣẹ wà lẹ́nu wọn tí wọ́n sọ pé èmi ló ń gbó síbẹ̀ yẹn, ó yá máa gbó lọ, tó dẹ̀ gbódí tó fi kú. Tí àwọn agbára yẹn bá wà tí wọ́n jókòó sórí ìtẹ́ wọn, ìjọba ò ní influence lórí wọn. But now tíjọba ti ní influence jẹ́ pé àwọn ni wọ́n yàn, wọ́n sọ influence tó di pé local government, local council chairman gan lágbára lórí wọn, because anything they want to do, they have to go to the local council chairman to do it. Tó bóun kó ṣe lágbára tó. Àwọn ìjọba yìí wọ́n ti wá ká fún wọn tó bí pé wọn ò lè sọ̀rọ̀. Kò sí rate tó wà ní autonomy fún local council tán fẹ́ ṣe ń sìn, kò sí fún wọn. Ó yẹ kó wà fún ọba, owó tó máa lọ sọ́dọ̀ ọba kó jẹ́ àwọn ọba ló máa wà, tí ò sí pé bóyá kó máa through chairman local government dọ́dọ̀ wọn. Ẹni tó sanwó ẹni òun náà lọ̀gá ẹni. So influence tí ìjọba ní lórí àwọn ọba wa ń sìn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọba tó bá fi tìjọba ṣe, wọ́n máa yọ́ dànù lóyè. Ààrẹ tó ṣẹlẹ̀ sí Ṣànúsí ní Kánò, tí ọba yọ, Gàndújẹ yọ, tí ẹlòmíì tó ń gbé padà. Tí wọ́n bá mọ ipò ẹ̀, ìjọba ò láṣẹ, ṣùgbọ́n tó pé wọn ò mọpo wọn, ìjọba tó bá in reign ó lágbára láti yọ wọn, láti ṣe anything tó bá wù wọ́n fún àwọn ọba wa. So gbogbo tá à ń sọ yìí tí excuse me, lórí ètò ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ìjọba náà máa wò ó pé kí ni ká ṣe ìgbà táàrí wọn ti dàrú. Èkíní, a ò mọ tí wọ́n fẹ́ mú jáde lórí kí èdè àìyedè wà láàrin wọn, because àwọn ìjọba náà mọ bọ́n ṣe ń ṣe divide and rule. Pápá àwọn Fúlàní, tí Fúlàní bá fẹ́ road síbì kan, wọ́n á da bẹ̀rú so that kí wọ́n lè débẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ nígbà àwọn Alimi àtàwọn kinní kan nígbà kan láyé jọ́hun. It may happen like that, we don't know. So ìjọba tó ní agbára lórí wọn yìí, ó ti open yáàṣì wọn fún anybody láti ṣe ohun tí ìjọba bá ń fẹ́ lórí wọn. Àfi ọba tó bá tó rẹ̀ torí pé orí ìtẹ́ bàbá òun lòun wà, òun tó gbangba sùn lọ́yẹ́, òun ni ọba tó ti ní agbára lórí ohun gbogbo, orí wọn lọ́ba bá lórí ohun gbogbo. Tí ìjọba bá yọ ẹ́ tó bá ìdúró lórí ẹsẹ̀, you still be there. Kò sí ohun tí wọ́n lè ṣe, ṣùgbọ́n kò sí yẹn mọ́. Ìjọba lágbára púpọ̀ lórí àwọn ọba wa tá a nísìn àtòrí ibi tán jọba sí lórí, in order to control them and dictate for them. Tíjọba bá fẹ́ mú state kan àbí mú kí ní tán bá fẹ́ make sure pé wọ́n wọlé, wọ́n á ti kó sínú àwọn ọba, wọ́n á ti kó sínú àwọn èèyàn, wọ́n rà wọ́n, wọ́n á sì ṣe tó yẹ kán ṣe, kán lè ní control lórí ìlú yẹn. So agbára wà lọ́wọ́ ìjọba gan láti ṣe ohun tó bá wù wọ́n. They have the power, they have the money, they have everything to do with them. Ọba tó bá ṣe, wọ́n lè jí gbé pàápàá, they can plan for him. Wọ́n lè lọ jẹ́ kó ṣèṣe kán rán lọ sẹ́wọ̀n. Kò sí tó ń ṣà lè ṣe. So agbára wọn pọ̀ púpọ̀ lórí àwọn ọba wa. Àfikọ́ Ọlọ́run kó àwọn ọba wa yọ ni. Thank you. Ẹ ṣé gan sir. Ẹ ṣé Sister Yemisi. Yes, sir. Ó kàn yín mà.
Èwo lẹ tún fẹ́ kí n ganu sínú ẹ̀? Ìjọba agbára ìjọba lórí àwọn ọba wa kí ni influence wọn kí ni effect lórí àwọn kábíyèsí ta ní gbogbo káàkiri ń sìn. Àìkúkújoyè ó bẹ́tà ju ẹnu mi ò kálù lọ. Àwọn Èkìtì dẹ̀ tún máa ń sọ̀rọ̀ kan pé àkúkújoyè ó yá ju ọba elérúrú. Ẹmọ ashes òun náà pè ní erúrú. So most of àwọn ọba wa ń sìn mi ò rò pé ó yẹ kán máa pera wọn lọ́ba because they don't have any say to anything tó ń lọ ní ìlú títí wọn. Ṣé ìlú tí àwọn Chinese ti lọ ń wa kùsà tó dẹ̀ ń kó lọ sí ìlú títí wọn, ṣé ọba ní ṣọba wà ń bẹ̀ yẹn ṣá? Because I don't understand. Àwọn mineral resources wa, àwọn Chinese náà wá ń wà. Àwọn ọba wọn ò dẹ̀ ní anything ṣe sí, wọn ò dẹ̀ lè sọ̀rọ̀. So kí wá ní ìtumọ̀ pé à ń jọba? Àwọn èmi ti máa ń sọ kínní tipẹ́tipẹ́ pé àwọn ọba àwọn abroad, UK ní ọba, France lọ́ba, gbogbo mo fẹ́ lè sọ pé 90% àwọn tourist tó ń lọ síbẹ̀, owó wọn ń lọ síbẹ̀ títorí àwọn ọba yẹn wọ́n fẹ́ lọ wo set up wọn bọ́n ṣe ń ṣe nílùú wọn nǹkan torí tí wọn náà ṣe máa ń lọ sírú àwọn ìlú yẹn tó lọ ń wò wọ́n. So economically àwọn ọba bẹ̀ wọ́n produce wọ́n support government. Now àwọn ọba títí wa èmi ò rí nǹkan kan tí wọ́n lè sọ pinpoint pé wọ́n ń ṣe fún wa tó ń ṣe fún ìlú tí wọ́n jọba lé lórí, yàtọ̀ sí pé bóyá wọ́n ṣe ráìsì wọ́n pe aráàlú kan wá jẹ ráìsì. Tó bá tẹ̀ pé wọ́n ń ṣe gbogbo yẹn kán máa ṣe ráìsì yẹn lójoojúmọ́, at least àwọn subject wọn ò ní máa sunkún pé bí ń pa wọn. Tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ni pé ẹgẹ́ á tún pè wọ́n kán wá jẹun, àwọn alájẹnu ẹgẹ́ oúnjẹ kan máa lọ, ọba náà nìyẹn. So èmi ò rí nǹkan to be honest o, èmi wà honest ni o, mo sọ fún yín pé mi ò ní filter tó bá ti di irú àwọn nǹkan tí ó ń bí èmi nínú báyìí. So wọn ò ní say. So tó bá dẹ̀ gbé wọn síbẹ̀ tó ò ní say, what is the point? I think it's high time kí àwọn gọ́ọ̀mẹ̀ntì fi wọ́n lọ́rùn lẹ̀, kó jẹ́ kán ṣe bọ́n ṣe ń ṣe ní ayé àtijọ́, tó máa jókòó sí àpèrè bàbá wọn, wọ́n máa pàṣẹ. Àwọn náà ní ẹni táwọn náà tó máa sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́. Don't do this o, tó bá ṣe lè wọ́n á ṣì gbà fún ẹ. And they abide with it. And this was going perfectly okay. But nsìn common councillor àdúgbò lè sọ pé kó rán àwọn hooligans ẹ̀ pé kán lọ gbọ́ba kúrò lórí ìtẹ́. And so we leave it kó sí kankan tó fẹ́ ṣe sí, because councillor bóyá ọba yẹn ti ṣe governor, á pàdé àpò mọ́ àwọn ọmọ ẹrú ikú wọn, wọ́n lọ nìyẹn. Mi mọ̀ bóyá ẹ gbọ́ ọba tó jẹ́ ṣọba Kwara ní láti bí few years tí wọ́n ní wọ́n sanwó fún. He was doing fine. Ọba kábíyèsí jẹba. Wọ́n ní bó ṣe 3 years náà ni wọ́n ti gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba. So look at that. Wọ́n máa treat àwọn ọba wa. Wọ́n pè wọ́n ní wọ́n jẹ́ nǹkan kan lójú títí wọn. Ṣé nǹkan tó ń ṣe fún ọba Yorùbá yẹn, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún Satan of Sokoto? Can they do it to Satan of Sokoto? They can't. Ẹni a lè rí là ń lẹ̀dí mọ́. Tí Yorùbá yẹn nìkan náà ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ sí Eze ní ilẹ̀ Ìgbò? Kí ló ń kọ̀ sẹ̀? Títorí pé ẹnu àwọn ọba tiwa náà, àwọn bàbá wa ẹnu wọn ò kò. Ṣebí òun náà la ṣe ń sọ̀rọ̀ ní àti Ọ̀yọ́ ẹ̀. Tó jẹ́ pé they can see. Ẹ mọ ìjọ́ tí inú wọn ti bí mi jù níjọ́ tí wọ́n pa ọba méjì
tí kan escape kò sí ọba Yorùbá tó dìde. Ṣùgbọ́n mi sí mo fẹ́ fi nǹkan kan kún nǹkan tẹ̀ ń sọ. Ṣe rí nǹkan tẹ̀ ń sọ ẹ ti mention àwọn ọba Jeba Sultan of Sokoto. Yorùbá ní ilé Sultan làwọn ni àbí Satan nǹkan tó ń pè wọ́n ṣe Satan ni àbí Sultan. Sultan. Yorùbá ní ilé ẹni láti ń jìkú tí lè ń dòrò wọ́n dẹ̀ ní ilé làwọn kà tó sọmọ lórúkọ. Òfin tó change situation for example ní Ọ̀yọ́ state àwọn ọmọ Yorùbá ló ṣe ní House of Assembly Yorùbá tí gómìnà náà dẹ̀ stamp ẹ̀. So ìyẹn ni mo fi pé ìtókànwájú gangan ìyẹn ni mo fẹ́ kẹ́ bá wa yànnà náà ẹ̀. Jẹ́ pé ilé yóò kàn wá pé kàn máa treat àwọn ọba wa like that. Ṣe rí wọn ní tí kí bá wo lugi orí ẹ̀ lákọ́ máa wò nílẹ̀ Yorùbá ní Ládọjà tí ó dà pé inauguration ẹ̀kan wọn tí ì ṣe ó ní Aláàfin ó ní kó dúró ó lóun ní chairman náà nǹkan tí òfin jẹ́ kó ṣe nìyẹn. Ṣé àwọn ọmọ Yorùbá tó ń ṣòfin yẹn ní Ọ̀yọ́ state ṣé wọn ò mọ̀ pé Aláàfin ni bàbá ọba lọ́yọ́ state ìyẹn mo fẹ́ kẹ́ bá wa yànnà náà. Mo ti sọ now government need to leave our king alone and ẹ̀dẹ̀ tún lè blame government náà. Ìjẹkújẹ ó máa ń mọ ọmọ kékeré dọ̀bálẹ̀ fún kí àgbàlagbà dọ̀bálẹ̀ fún ọmọ kékeré. Téèyàn bá ti mọ̀ jẹkújẹ jẹ eṣinṣin kéṣinṣin ló máa bà lémí ẹ̀. Nǹkan tó kọ̀ sí wàhálà nìyẹn because tó bá ṣe pé bí àwọn títí wa náà wọ́n ṣe gbé àwọn ọba wa àwọn bàbá wọn lé ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì gbogbo nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ yìí ò ní máa ṣẹlẹ̀. Ṣebí ẹ sọ pé àwọn ọmọ Yorùbá tó wà ní house náà ṣe òfin wọ́n ti gbàgbé pé àwọn ọba yìí ni bàbá wọn because kò sí bó ṣe lè dàgbà tó tí ọmọ ẹ̀ bá ti jọba ó ti di kábíyèsí náà nìyẹn. So nǹkan tẹ́mi lè sọ sínú yẹn ni wípé Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá á jẹ́ ká tètè lè rí nation wa gbà. Tá a bá rí nation tiwa gbà tó bá jẹ́ pé possible pa ṣì máa ní àwọn ọba rúùsù wọn nǹkan tó ń ṣe láyé àtijọ́ tó ìlú fi ń tòrò tó fi ń tùbà àwa máa ṣe fún wọn. A nídìí local government kan kó lọ máa ṣe nonsense níwájú ilé wọn àbí kán lọ máa threaten ọba àbí kán máa ní kí ọba máa wá sí ọ́fíìsì àwọn. So mi ro tá a bá máa sọ látẹ̀nítọ̀ di mọ́ tá a bá ṣì wà under Nàìjíríà kò sí nǹkan kan tó máa change ní ti àwọn ọlọ́bàdé yẹn. Even àwọn ọlọ́ba tá à ń sọ tá à ń jà fún ìpapà inú wọn inú ẹ̀gán dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. Kán ṣáà ti gbé Ghana must go fún wọn ti wà okay. Wọ́n tiẹ̀ fi gbágbá wọn lórí wọ́n wà okay ṣebí Ghana must go wà nílé. Nǹkan tí ò sí lọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n ti wá tán ti lọ nìyẹn. Wọ́n respect Ifá tó yàn wọ́n fẹ́ tẹ́ lọ́wọ́ ẹ̀ because wọ́n mọ repercussion ẹ̀. Bẹ̀tẹ̀ àwọn ọmọ wọn tó wá lẹ́yìn títí wọn ti ẹ̀rángun anybody ńṣe Ghana must go ni ó wà important. So nǹkan tẹ́mi rí sí nìyẹn o. Àdúrà ni ẹ jẹ́ kí gbogbo wa máa gbà kárí whatever orúkọ tẹ bá pè gbà kó whatever orúkọ tẹ bá pè ó tẹ́ mi lọ́rùn as long as tán ti ní pé kí n máa sọ Spanish. Thank you very much, sister. Barrister Tinubu, over to you. Ẹ ṣé Táyẹ̀mísí ẹ ṣé o. God bless you. Gbádùn yín ẹ̀yin àǹtí mi tó máa ń jẹ́ ká ronú gan-an níbùkan. The other side ẹ ṣé. Torí ìwèrè ta la ṣe máa ń ní tilé. Ṣé ẹ pé ṣiṣẹ́ ayé ní wèrè báyìí? No, she knows what I mean. I know. Wọ́n ní dada ò lè jà ó lábúrò tó gbójú. Wọ́n ní tí ìbá ṣe pé ẹjú mi lọ ni màá kàn sọ pé. Bá sọ pé orí yín ò pé ó ti sọ rẹ̀. Oh no. She's well within her faculty. Àwọn láìkì láti máa dáná sí nǹkan tí ò ní ẹ ṣàfihàn lẹ̀ fi wọ́n lẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ má dá wọn lóhùn jàre. So Dr. Efule mọ̀ pé Táyẹ̀mísí is a very
a competent and right-thinking member of the Yoruba society, of the international world, Papa. Thank you. Thank you. So, I second that statement. Thank you, sir. Okay, so what's the role and effect of the government actions on these leaders? Sherry, àwọn leaders were just in addition to nǹkan tí Sayemisi sọ, government actions OT bastardized and have watered down a lot of our ìṣẹ̀ṣe, the culture, even the so-called traditions itself. Okay, wọ́n ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀, just because of pé wọ́n like bí Dr. Efile ṣe bẹ̀rẹ̀ fún wa nígbà tó ń ṣe background, we know pé 1914 amalgamation they prior to that there has been a sequence of actions àwọn British àti the Western world máa fi wọ́n síbẹ̀ yẹn, bóyá through slavery ni àbí actions tí wọ́n ń ṣe tán wá camp sékòó tán sọ Èkó di their birthing place, as in birth tí ship ti ń birth ni o, birth tí ship ti ń dúró tó ti ń ṣòwò wọn, bẹ́ẹ̀ náà ti ń ráyè máa kó ẹrù ingress and egress and all that. So, and then in order for them to actually be fully invested nínú life wa, tó fi lè dá àwọn kábíyèsí àwọn monarchy world yẹn lágbónà, ni ó fi jẹ́ pé wọ́n máa ṣòfin one or the other. So, and all this òfin títí di bá ṣe mọ̀ yìí, òun ló fi jẹ́ pé kó fi bastardize and water down our monarchy structure and the agbára, even their duties, their responsibilities, everything tó yẹ kán lè máa ṣe fún wa, wọ́n ti wà limited, ọwọ́ wọn ti wà chained. Not only nítorí ìjẹkújẹ, also because wọ́n ti fi wọ́n sábẹ́ òfin yẹn. So, and ká má gbàgbé pé Yoruba people, at Ekiti people, at Oni people, at Oòdua people, at Ijebu people, we are the same thing people. All of us put together as the Ọmọlúàbís, the Ọmọlúàbí ethos, ó máa ń reign supreme nínú àwọn nǹkan tá a máa ń ṣe. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé òfin tí wọ́n gbé kalẹ̀, hardly, in fact, maybe in the last 10, 15, 20 years, la fi ń rí àwọn tó jẹ́ wípé wọ́n fi ọwọ́ pa idà òfin lójú, torí ọmọlúàbí we are fully compliant people. Àwọn bàbá wa àtàwọn tá a gbọ́njú mọ̀, a mọ̀ wípé wọn kì í fẹ́ tàpá sí nǹkan tó bá ti sọ pé èèwọ̀ leléyìí má débẹ̀, because that's like an èèwọ̀. It's just that èèwọ̀ ìjọba ni, ṣó ti yé yín. So, nígbà tíjọba ti fi òfin ká wọn lọ́wọ́ kò, ló fi di wípé a lot of things tí ìjọba ń ṣe ló ti affect the actions of our leaders. I'm not saying gbogbo nǹkan tí kábíyèsí nǹkan ń ṣe láyé ìgbà yẹn, mi sọ pé nǹkan dáadáa ni, because tẹ bá rántí nínú expression Yorùbá náà ti máa ń sọ pé ọba ló ní ilẹ̀, ló ní ilé, ló lohun gbogbo, kábíyèsí bá lórí ohun gbogbo ni. Àwọn extrajudicial actions tó máa ń ṣe in terms of kábíyèsí ó ti gbẹ́sẹ̀ lé ìyàwó níyàwó yìí, àbó ti gbẹ́sẹ̀ lé kí náà ń pè ilẹ̀ land property, ilẹ̀ onílẹ̀, kábíyèsí oko kábíyèsí níbẹ̀ yẹn, ẹ má débẹ̀, tó ti lọ fi wàhálà àti jọ̀ngbọ̀n tó ti lọ fi jẹ ọlọ́jà, you know, that's like assessing taxes. Nígbà yẹn àwọn ajẹ́lẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ìjọba lọ́balọ́ba wọ́n ń ṣe ń gbà yẹn. So, but of course òfin ó wá put everything in context and all that. But òfin yẹn àti wá dàrú nígbà tá a ti da ẹran mọ́ èrò, tá a ti kó ẹran mọ́ tá a ti gba ìwà oníwà
àṣàláṣà èdèlédè nǹkan ní nǹkan tá ti gbà láàyè láti lè jọba nínú ayé wa. Òun ló fi jẹ́ wípé ẹ máa rí pé Sister MCS ọ̀rọ̀ Ghana must go wà nílé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kábíyèsí kan wà tó yẹ pé o ò lè gba ilé mi lọ́wọ́ mi nítorí Ghana must go kan. Wọ́n sọ wípé nǹkan tá a bá ṣiṣẹ́ fún òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. So wọ́n á máa rò pé owó olówó ni, ó máa ná nínàkúnà ni kò ní gbà. But nísìn they do it and they do more. So kí ni ìjọba ti ṣe fún wa? The role tí wọ́n ti play a very negative role. Wọ́n ní positive ones because their policies ó yẹ kó wà ó yẹ kó amplify ni, kò yẹ kó erode or implode it or even suppress it. So wọ́n ti suppress àwọn kings yẹn. Now actions the leaders, àwọn kan wà tó yẹ pé wọ́n ti gba activities tí ò dá kúrò lọ́wọ́ wọn because àárí ìjọ kábíyèsí tó jẹ́ wípé bí mo ṣe sọ àwọn ìwàkuwà tán wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti kọwọ́ ọmọ wọn bọṣọ. But a nídìí ìjọba. Actually mi ní sọ pé a nídìí ìjọba. The reason tí mo ṣe fẹ́ la nídìí ìjọba ni pé because we need the strategy, the progressive plans tí àwọn ìjọba máa bring into the system. But nǹkan tá à ń sọ yẹn àti ìmọ̀ irú ìjọba wo la fẹ́ máa ràn ní Yorùbá àbí Oòjìire àbí Odùduwà nation tá fẹ́ gbélẹ̀. Are we going to be monarchical or ṣé democracy náà la máa ṣe? And the democracy, even though democratic world òun ló dáa jù, wọ́n ń pè government of the people by the people to the people, but a ní monarchs. So our constitution must reflect both the monarchy níbo ni level wọn dé, kí ni duties wọn, kí ni relevance wọn. Why do we need that? Òun ló fi máa jẹ́ wípé irú bàbá tó wà ní jẹ́bà yẹn wọn ò gbọ́dọ̀ ta wọ́n nù. Àwọn ìjọ lọ́balọ́ba wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó jẹ́ kí wọ́n máa wo ẹ̀yìn wora wọn wò. As in pé check on each other. This kábíyèsí is not doing well. Bàbá oníbàbá, we were told it's even over 100 years old. Ṣé bí ọjọ́ ogbó tàwọn náà ṣe fẹ́ rí lélẹ̀? They need to think about that. Now eléyìí ló jìn sí kòtò, kí la ṣe máa ṣe? Ta la fẹ́ lọ kọ̀wé bá, ta la fẹ́ lọ ṣèpàdé pẹ̀lú? They have to have that. Constitution wa ní ọgbọ́n ọmọdé tèmi, Yorùbá nation wa o àbí Oòjìire nation wa o, ó ń láti wà able láti lè fuse méjèèjì. Torí àní sọ pé nítorí ó jẹ́ kábíyèsí kò wá drown or douse ọ̀rọ̀ tiwa àbí ohùn wa. Rule of law. We have to be able to talk. Everywhere in the world, there is freedom of fundamental human rights. There is freedom of speech. Mo lè wà entitled to association mi, nǹkan tó bá wù mí mo máa ṣe, but ó máa ní exception, ó máa wà corrupt. Kí náà pé kò sẹ́ni tí wọ́n gbọ́dọ̀ gbàgbára fún. They say power corrupts and absolute power corrupts absolutely. Ibi tí ò sófin ẹ̀ṣẹ̀ máa ń wà ńbẹ̀. So but a ń láti fi sí democracy wa, ó ń láti wà in proper context of our people. Nǹkan tá a jẹ́ Yorùbá people, Oòjìire people, Odùduwà people ni wá. So ìjọba wa has to be in alignment with that. So that property rights wa, inheritance rights wa, natural resources wa, security issues wa, safety wa,
all those things we need, even ọrọ̀ ajé wa kò ní wà compromised. The youth, the women, kí ni a máa ṣe tiwọn? Báwo ni everybody ṣe máa ní ayé tá máa gbé ìgbé ìrọ̀rùn, ìgbé àlàáfíà pẹ̀lú ra wa? Ìyẹn ló yẹ kí ìjọba bá wa nurture. Ohun dẹ̀ ló yẹ káwọn kábíyèsí wa kán bá wa gbẹ́nulé, ṣùgbọ́n wọn ò ní gbẹ́nulé torí Ghana must go tán sọ yẹn. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan, Sister Tinu, you mentioned something now. Nǹkan kan dẹ̀ ti ń bèrè nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn sọ pé mo fi pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ó yẹ ká discuss yẹn. The problem you did mention about security. Nǹkan táwọn èèyàn sọ pé that they should discuss during the week ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ó ní kí wọ́n fún un ní certain billions wọ́n wá secure ilẹ̀ Yorùbá. Òun ti sọ yẹn. Lọ́wọ́lọ́wọ́ yìí Májàsálá Ìgbòho Adéyẹmọ ó ní kán gbé security Yorùbá lé òun lọ́wọ́. Àwọn èèyàn sọ wípé is this the way? Topic tí mo fi pé eléyìí bóyá a máa ṣe separately ni. Gani fẹ́ certain amount of million pé kán gbélé òun lọ́wọ́. Ìgbòho ti ń bá àwọn ọba pé security ilẹ̀ Yorùbá kán gbélé òun lọ́wọ́. But kò béèrè owó, kò béèrè owó. Ẹ̀yẹ kọ́lá tẹ̀lá ṣe kọ́lá sọ. Sister, ẹ jẹ́ ká sọ bá ṣe fẹ́ sọ kò béèrè owó bọ̀ owó náà ló máa bá dé. Abẹ́gẹ̀ àti Gani ni àtòun ẹ jẹ́ aṣọ ọmọ Yorùbá tá a bá sọ ìran wa máa sọ fẹ́. You can't put me at the head of security for the entire Yoruba land and not pay me. In abandon controversy. Abẹ́gẹ̀. So, nǹkan àwa tá a nílùú alẹ́nu níbẹ̀ kò béèrè owó bọ̀ ìka tó tọ́ sí múná fi ń romú. Tẹ bá ní it's appropriate to appoint somebody pé kó ṣiṣẹ́. Ẹ lè rán ọmọ níṣẹ́ kẹ máa fún ní ọkọ náà, ẹ máa fún lọ́kọ, ẹ máa fún ládàá. But the issues ni bí Yorùbá ṣe dúró ìyẹn àti ẹ̀gbọ́dọ̀ mẹ́nu bọ̀ á sì torí nǹkan tó máa take another hours ni. Gani ti gba ti contract ti pipeline. Ó ti gbà. We've had people like General Togun tó ti lead Àmọ̀tẹ́kùn. Abẹ́gẹ̀, a professional soldier who they believe in ìṣẹ̀ṣe. Then we have our brother that stood up for us during the Yoruba Nation campaign. Tó lé bọ̀bọ̀ ẹ̀yẹ kúrò ní Ìgangan. Now the king are being mobilized. And one of them said, we are going to speak to Olórí Oko. So with all these options that we have, the Yoruba security alẹ́numbe agbọ́dọ̀ sọ nísinsìnyí tó dáa bọ́n ṣe fẹ́ ṣe. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ tí kábíyèsí sọ̀rọ̀ fún yín òun là ń sọ látàárọ̀ yìí. Kábíyèsí in collusion with politicians. What do we get as Yoruba people? Abẹ́gẹ̀, nobody here is a saint. I'm not, nobody is. Abẹ́gẹ̀, ṣùgbọ́n ká sọ tọmọ Yorùbá lẹ́nu níbẹ̀. Abẹ́gẹ̀ nǹkan tí mo ń sọ. A ti sọ̀rọ̀ passport darí, ẹ ti rí àwọn èèyàn tó ń sọ ọ́ sìn yìí. A ti sọ̀rọ̀ ti referendum. A gbọ́dọ̀ máa sọ nǹkan tó bá wà lọ. Ẹrú ni wá tá a bá lè sọ̀rọ̀. Abẹ́gẹ̀, what is the essence? Sister, I know you and your boat. Don't defend me when I'm wrong. I'm right. I'm not defending. No, I'm not defending anybody. Ẹ fẹ́ sọ bó ṣe yẹ kó rí. Ẹ sọ bó ṣe yẹ kó rí. Torí pé kò béèrè owó, ó yẹ ká sọ pé ó ní òun fẹ́ ṣe bẹ́ẹ̀ kò béèrè owó, ó sì lè béèrè owó later o. No, kò tiẹ̀ ní béèrè kan tó ọ̀fẹ́ fún. Anybody tó bá ṣe. Abẹ́gẹ̀ nǹkan tí mo ń sọ. Tẹ bá rán mi níṣẹ́ gbọ́dọ̀ fún mi ní tùn tí máa fi ṣe náà. Abẹ́gẹ̀ nǹkan tí mo ń sọ. But is this what Yorùbá want? Ṣé a gbọ́dọ̀ lẹ́nu níbẹ̀? Abẹ́gẹ̀ everybody throughout forever and ever orúkọ Ìgbòho ní parẹ́ ilẹ̀ Yorùbá. Kò ní parẹ́ nǹkan tó ti ṣe fún wa. Gani Adams náà ti ṣe tiẹ̀ nígbà kan rí. Bàbá wa General Togun náà ṣe àwọn other people kan náà fẹ́ ṣe. But what is the way forward for our security? Ṣé through àwọn ọba kan recommend ẹnìkan àbí kí Gani náà bọ́ ṣe sọ tá a discuss ẹ láàrin ọ̀sẹ̀. Gani ni òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá ti fún un lóye báyìí. We don't want conflict, we want to do this pẹ̀lú ìrọ̀rùn. Òun la ṣe ń sọ̀rọ̀. Nǹkan tèmi sọ ni pé èmi mọ̀ pé ẹ̀yin gangan Ifá ni ẹ̀ ní fòlòlò fọ̀hún. With the right information before you call a spade a spade. Nǹkan tí mo sọ ni ẹ sì ta. Abẹ́gẹ̀, and you are right pé kò tí ì béèrè owó.
but wọ́n ní bó ṣe gbọ́n lé ọkọ náà ṣe gbọ́n lélẹ̀ àlè bẹ́ẹ̀ gbé mi Ọlátáyọ̀ Ògèdèngbé kí n fiṣẹ́ mi lẹ̀ kí n fọ̀nà mi sílẹ̀ kí n wá defend Yorùbá kí n head group yín ẹ gbọ́dọ̀ fún mi lówó general Tóògùn head Àmọ̀tẹ́kùn láì gba owó Gani ní kọ́ mú millions wá so it's something that we must discuss. Nǹkan tí mo rí nù nǹkan tó jáde nù nǹkan tí Sista Yẹmisí hint briefly on security nìyẹn. Dr. Oyefule, over to you, sir. Mo rò pé mi lẹ ń pè kínní. Barrister ẹ jọ̀ọ́ doctor ẹ má bínú mo fẹ́ sáré sọ nǹkan kan tí ó roll off of me nígbà tí mo ń ṣe presentation lẹ́ẹ̀kan. The court systems àti dispute resolutions àti law enforcement ó wà lára nǹkan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan pé láti lè weave into our way of life àti constitution tí ò fi ní jẹ́ kó jẹ́ pé wọ́n máa gba agbára lọ́wọ́ àwọn kábíyèsí wa because they have to also remain relevant and it's so poignant pé òun náà ni ọ̀rọ̀ security tẹ̀tún wá mẹ́nubà yìí because we're talking about local policing so but máa jẹ́ kí Dr. Oyefule kan gba ọ̀rọ̀ náà yẹ̀wò ẹ ṣé sà ẹ má bínú. Yeah, ẹ ṣé gan. You spoke very well. Ìgbà tẹ́ sọ nípa birth, B-E-R-T-H. Bẹ̀tẹ̀ má gbàgbé pé nǹkan tẹ́ ń sọ ní ẹ̀yìn ìgbẹ̀tì. Our people turn birth into gbẹ̀tì. Ẹ̀yin lè wà nìyẹn. Ibẹ̀ ni mo dàgbà. Ibẹ̀ náà fi So lẹ́yìn ìgbẹ̀tì yẹn ni birth yẹn wà láyé àtijọ́. Bẹ́ẹ̀ni. Okay. Anyway, question ni ó lágbára díẹ̀ kínkínní. Ẹ má jẹ́ ó easy fún wa ká blame àwọn èèyàn wa àti especially àwọn ọba. But wọ́n ti mú àwọn ọba yìí wọ́n ti fi nǹkan dè wọ́n lọ́wọ́ wọ́n ti fi dè wọ́n lẹ́sẹ̀. Ẹ má gbàgbé ní 1861 ní Eléko ló cede Lagos fún British. At that time, he ceased to be the administrator of Lagos except fún àwọn local people tiẹ̀, àwọn people under him. But the overall administration of Lagos, what goes here, who goes here, what should be built here, depended entirely on the Britishers. Ẹ má gbàgbé pé ní 1888 ní Ọ̀yọ́ Àtìbà ní Aláàfin tó jẹ ńgbà yẹn tó become a vassal state to British crown. Ẹ má gbàgbé pé ní 1892 there was a total defeat of the Ijebu mighty army by the Britishers. Ẹ má gbàgbé pé farther east of us, one of our cousins, they're not Yorùbá, ẹni bá pọ̀ wọn Yorùbá misnomer ni, but ẹni tó gàba lé wọn lórí tó jẹ́ ọba wọn ọmọ wa ni is one of us, ìyẹn ni àwọn Benin. Ní 1897 ní Britain lọ tán demolish Ovorave's army. To destroy everything in Benin. On the side, ǹjẹ́ a mọ̀ pé the longest wall, city wall that was ever built by mankind was in Benin? Does anybody know that? Èmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni o. So they destroyed this this landmark that puts the China wall to shame. China wall was nothing compared to what our Edo people built. But the Britishers took them and took over their country. And in each and every one of those four people Timo described, Eleko ni o, or Aláàfin for Ọ̀yọ́ ni o, or Awùjalẹ̀ of Ìjẹ̀bú ni o, or Ọ̀vọ́nràvé Ọba of Edo ni o. In each of those cases, the Britishers appointed a district officer láti máa rúlù ńbẹ̀. Ẹ má dé gbàgbé pé district officer yìí náà ló continue into independence.
into amalgamation rather. From gbogbo ìgbà tí mo sọ yìí into amalgamation òun náà ló ṣe continue all the way until independence in 1960. Wọ́n dẹ̀ ti so ṣe àwọn òfin yẹn in a way tó máa take away power from our people, from the kings, tó máa gbé lórí àwọn district officers here. At independence in 1960, our politicians took over constitutionally the role of the district officer. So, àwọn ọba wò lè sọ̀rọ̀, and the only way our obas can get back into anything they want to do for the people is to, well, before I even say that, our local council chairman, under the leadership of the governor in each state, now we're in charge of all these obas. So for any change to occur, it has to be done constitutionally. Ìgbà tí àwọn tó sọ̀rọ̀ before mi ní pé mo rò pé àǹtí mi àǹtí Yẹmisí náà sọ̀rọ̀ àti mo rò pé Barrister Tinu náà sọ pé nínú constitution tá máa build a gbọ́dọ̀ wà very conversant of our culture and make sure the constitution reflects who we are. She have this time actually cancel all monarchy. Let's do it. She have kí monarchy stay as it used to be. Kí ọba kó balẹ̀ ohun gbogbo. We may, but it's not wise. She have wá so ṣe in a way tí ó yẹ pé I recognize pé Yorùbá ni wá o, or Oòdua ni wá o, or whatever we are. And at the same time, the power of the state, the movement of the state, the going forward of the state resides on the constitution, so that kale ṣe half. Bí àwọn Japanese ti ṣe. Ẹ má gbàgbé pé the Japanese was a full monarchy prior to 1945. You see, what you go on a constitutional monarchy, but the king has no say anymore. Ditto the British, no. Even though the king or the queen is still the head of the British colony in the UK, but mi rò pé lágbára bí àwọn tó wà before wọn many years ago. Ṣé yẹ la fẹ́ ṣe? Maybe nice. Ó máa fún any opportunity to sit down, have round table conferences, and sort these type of things out. So until we do that, our local council chairman àwọn olè tó wà ń bẹ̀ náà ṣe máa lord over our kings. Back to you, Barrister. Thank you very much. I think Dr. Efule. And mo feel pé our views they give resonate with quite a lot of people out there also. Especially ibi tí ẹ sọ̀rọ̀ dé nípa ti Britain. And Britain and most European countries, they still maintain their monarchies, but more define it. So it may just be a case of us, we'll discuss that privately. And what do you call it? Ara ilé èèyàn ló ẹnìkan ẹrú kan ló mú ní gbogbo ẹrú òun lọ̀rọ̀ àwọn ọba wa then ti àwọn kí lorúkọ ẹ̀ náà àwọn ọmọ wa tó yẹ pé mọ̀ pé àwọn bàbá yìí ni royal father gbogbo mess tó wà ẹ̀ bọ̀ mo believe pé constitutionally we can redefine their rules. The Queen will come out at the opening of Parliament and read a speech like, "My government will do this." But do you know there are some things she cannot interfere? That's right. The law forbids her or the king to interfere in certain governance of the nation. Kolidasi. When it's political, she's off. But they have their rule, and I believe Tobadi Benyetwekwe are the king's subject. We are citizens. Twekwe Ancheru or Moniwa are then she Ari Anchalijo Niluwa Ulilafi Wobi King Shese. So I got to learn nibe. So to ba tasiko yen mo feel pé gbogbo ọmọ Yorùbá wọ́n á sọ̀rọ̀ síta. Mo feel pé a kì í sọ̀rọ̀ síta.
ẹ̀rù dẹ̀ máa ń bà wá ká níbi tí àwọn bàbá wa Fẹlá Aníkúlápó tán ti ní bí n bá rò tọ́ màá sọ ò lè panu mi dé ni gbogbo wọn ti ń sọ̀rọ̀ ká lólórí tó pọ̀rọ̀ kí sì ń sọ̀rọ̀ nígbà yẹn ayé wa ò ní rí bó ṣe rí ìsinyìí basket mọ one open mouth again ó sọ títí tó fi kú ló fi wà consistent and this is the spirit I pray to God to back in all Yorùbá citizens kí gbogbo wa sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ síta tá a bá sọ̀rọ̀ maybe wọ́n máa gbọ́ nǹkan tá à ń sọ. Now the next question tá a máa fi ṣe gbogbo ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí bàbá wa Barrister Talabi. Okay, ẹ má bínú ẹ̀yin ni máa pè next mo fẹ́ pe sister Tinú torí wọ́n níbi kan lọ tán máa fi wálẹ̀ sàn. Sister Tinú ẹ bá wa deal pẹ̀lú question ìkarùn-ún yẹn. How should community respond or resolve issues when leaders fail to perform their duties? Kí lẹ fẹ́ ṣiṣẹ́ máa gbẹnu dákẹ́ náà máa wò náà ni pé a lágbára a lẹ́nu ń bẹ̀ a ṣe kí nǹkan tí bàbá wa bá ti wí ni ìyẹn náà náà máa ṣe tolúwa làṣẹ tó bá làṣẹ. Kí ló yẹ kí community ṣe? Òun náà lẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn. Yes. Well, I alluded to it, but I didn't address it. That fact I mean, also. your perspective. À ń sọ wípé ìlú tí ò lófin ẹ̀ṣẹ̀ síbẹ̀ ní òfin a máa sọ wípé kí òfin monarchy máa ní power tiẹ̀, constitution máa wà ńbẹ̀, democratic society la ṣì máa run. Anything tó máa make ìlú wa progressive and àwọn èèyàn forward thinking tó máa jẹ́ ká lè rank better ní Committee of Nations òun la máa ṣe. Now kí lọmọ ìlú gbọ́dọ̀ ṣe àní káwọ́ gbéra bá ṣe káwọ́ gbéra sìn cause àti dákẹ́ jù tí ọba bá ti ṣe nǹkan first off before kí ọmọ ìlú tiẹ̀ tó sọ anything because òfin wa tá à ń sọ òfin wa máa ti ní nínú ẹ̀ pé ìka tó bá ṣẹ̀ báyìí ọba máa gé and ọba in this instance is the òfin so ọba gangan tóun náà bá ṣẹ̀ kí ló máa ṣẹlẹ̀ ń bí tọmọ ọba tọmọ òjòyè tọmọ ọ̀tọ̀kùnlú tó bá ṣẹ̀ ṣé wọ́n máa fi ṣe egbò lé ni tó jẹ́ pé tá ń bá báyìí àwọn ọmọ tán lórúkọ ni wọ́n máa ń jẹ̀yà yẹn bá ṣe ń jẹ́ nísìn ní Nàìjíríà that's not gonna be business as usual nígbà tá a bá ní Yorùbá nation àbó Oòjìire nation wa tá fẹ́ ní ni so and then kí ni ọmọ ìlú ṣe máa resolve ọmọ ìlú máa make sure wípé a máa advocate àní dákẹ́ a máa pariwo tó máa ṣe títí tó fi jẹ́ wípé nǹkan tó wà ní òfin ni wọ́n ṣe and not ìfẹ́nú tara wọn. Wọ́n ní pé ìbẹ̀rẹ̀ orí burúkú náà máa ń sọ pé kí lẹ ń sà láì lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àbí ilé bàbá mi àbí kí kọ bàbá mi ò dé bíbà ní pé ẹni tí ẹ̀rù ń bà nìyẹn so òfin máa reign òfin fún wa ní right wa anẹ́nu ń bẹ̀ fundamental human rights we have our rights free speech yeah to some extent free association to some extent and then the duties àti responsibilities tá gbélé ẹni wa kò bá jẹ́ kábíyèsí ni kò bá jẹ́ local government ni àbí governor ni àbí whatever ẹni tá bá ti fún níṣẹ́ tí ò ṣe first of òfin tó gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ ló máa ti ní remedies àti the implications of non-compliance òfin yẹn náà ló gbọ́dọ̀ ní lábẹ́ now the court systems ó gbọ́dọ̀ mú ṣiṣẹ́ kan ṣiṣẹ́ wọn lọ́kùnkúndùn
àti the law enforcement officers. So because gbogbo ẹ̀ náà la ní present day in Nigeria, but the enforcement mechanisms ló bàjẹ́, òun ni ó wà ó but wọ́n lò against the political enemies àtàwọn tó bá nífẹ̀ẹ́ àtàwọn little people, the hopeless, the helpless, the downtrodden of this world, àwọn tó ní nǹkan, àwọn tálákà wàs, àwọn ni wọ́n ń jẹ́ kófin yẹn kó máa gé. Òfin ò gé Yàyà Bello tó jí owó, òfin ò gé gbogbo wọn. Wọ́n sì ń sọ fún wa kí lorúkọ central bank governor tó jí owó this last time. Òfin ò gé. Tàbá kí lẹ wí sà? Emefiele. Bẹ́ẹ̀ni. Emefiele. So tàbá ti gbúrò wọn tó bá ti ná gbé wọn, tí DSS bá ti lọ, ó máa lọ sọ́dọ̀ ẹni tó lórí ìjọba ò bá gba tiẹ̀ ni. Àbí Fẹ́mi Kútì. Àbí kọ́ lọ gbọ́ ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ owó tiẹ̀. Ṣeun Kútì tó gbọ́lọ́pàá létí. Ṣé mọ̀? Àbí kí lorúkọ bọ̀dá mi yìí? Tóun náà checkmate ọlọ́pàá, bọ̀dá tó wà New York yìí, ọ̀rẹ́ mi yìí, kí ló jẹ́? Owóyẹlé Sowore, Ọmọyẹlé ni. So gbogbo wọn náà test waters ìjọba. My sister. You're an advocate, but ẹ̀yin náà ń ṣe tiyín. Yeah. My sister. Sister. Ẹ jẹ́ ká think deep. Ṣé àwọn pé wọ́n ní ìlú tí ò sófin ẹ̀jẹ̀ ò sí ń bẹ̀? Bẹ́ẹ̀ni. Ẹ ń sọ gbogbo àwọn tí wọ́n jí owó tó ṣe gbogbo ẹ̀ yìí. Mo lè fún yín ní sample èèyàn 3 tó jẹ́ pé àwọn tó tẹ̀ ṣùgbọ́n ọlọ́pàá létí wọn kú iṣẹ́ torí ọlọ́pàá wa gan-an ẹ ṣàjábò yẹn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ tí àwọn tó jí owó tó pọ̀ rẹpẹtẹ, Yàyà Bello wà nù wọn, Fáyọ̀ṣe wà nù wọn. Eléyìí tí recently tí tó lo kíní náà ti máa ń pò yẹ kí n rántí nọ́ọ̀sì ni mí. Kíní tó máa ń lò tí ẹsẹ̀ bá ń dùn yàn yìí tó ń fún wọn ní orthopedic. Bandage. Irọ́ bíi crutches, yeah, crutches. Crutches, POP. Crutches, POP, which the same thing on. Tó lọ sí kóòtù, kò sí nǹkan kan tó ṣe o. Gbogbo wọn ìgbà ìmí àdé bandage mórí àdé mẹ́sẹ̀ àdé mọ́ gbogbo ẹ̀. Wọ́n á wá kúrò ní kóòtù. Àṣírí wọn á wá túnbi tán ti ń fa, bóyá ń fa àmàlà ní pátì ni, àbí wọ́n lọ ń kírun. Wọ́n á gbé crutches sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó wà disgusting tó yẹn láyé kò sí ẹni tó sọ̀rọ̀ sí lẹ́yìn tó bá ti rí wọn bẹ́ẹ̀ tó lọ sí court tó táṣìírí wọn ti tó gbé síta. Tí wọ́n bá, to be honest, anybody tó bá ní opportunity, mo mọ̀ pé it's not something so good. Wọ́n bí yálà ya anybody rẹ ní America ní UK kó gbọ́lọ́pàá létí tí ò bá ní jìyẹ. Bẹ́ẹ̀ Nàìjíríà, because wọ́n ti dì pẹ̀lú àwọn people yìí, àwọn ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá lẹ máa rí tó máa dúró sí nínú bọ́nẹ̀tì pé wọ́n ò ní lọ láì jẹ́ pọ́ fóun £200. Ṣé irú ọlọ́pàá yẹn tẹ́yìn bá rí ẹ máa respect ẹ? Well, the rule of law àti òfin wọ́n ní láti kékeré náà ti ń sọ, náà ti máa ń ṣàdúrà yẹn fún wa nílé wa pé ò ní kíní kan òfin ọkọ ọba àti àdá ọba kò ní ṣá ẹlẹ́sẹ̀ ohun kankan. So that being said, ìwọ fúnra rẹ ò gbọ́dọ̀ wà diligent and responsible. Nǹkan tán bá ní kó ṣe ni kó ṣe. So mo mọ nǹkan tẹ́ ń sọ Sayemi sí, but gbogbo wọn náà ni mo ti fi ṣe example yìí. And kí ló máa jẹ́ tí àní live in the same country or the same house tá à ń gbé sìn? It's just the doing things differently. Àwọn Dr. Yefule náà máa ń sọ insanity, pé tó bá ń ṣe the same thing over and over and over, I know they expect a different return or result. Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Unless you do something drastically differently, ló fi máa get a different result. So different results tá fẹ́ get yìí is going to be taking place in the essence that we as Oòjìire nation,
we will have that enforcement mechanisms tó máa múnádóko. No, it will not be pé kíní bóyá nítorí ó jẹ́ ọmọ bàbá lágbájá, ọmọ tàmẹ̀dù, kíní kankan. Anybody ni, regardless of whose ox is gored. Ṣó ti yé yín? So ẹnikẹ́ni tó bá ti, you do the crime, you will do the time. Yeah, please. I say. Thank you very much. Dr. Baisha Talabi. Yes. The last question, sir. Okay, about me so question again. Lórí mo ń ti parking lọ́wọ́ mi o. Níbo lẹ tún lọ? No, mo ń padà bọ̀ sí London ni. Okay. All right. The last question is, how should the community respond or resolve issues where the leaders fail to perform their duties? Ẹ ṣé púpọ̀. Tó bá jẹ́ pé government of the people by the people là ń run nítòótọ́, the public ló ní say jù ju public officer lọ. Ṣùgbọ́n nítorí pé àwa ò ń ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí public ni wọ́n ṣe override wa tó ń sọra wọn dìjọba. Ọlọ́wọ́ tó bá ṣe ohun tó dáa, ò ní wọlé nígbà míì. Pàápàá kí tẹ́ ṣe bẹ́ẹ̀ nìkan, there is a clause in the constitution tó jẹ́ pé they can recall you, they can vote against you, they can make a petition against you and call you to order or to remove you. Bẹ́ẹ̀ torí pé àwa èèyàn à ń pariwo, àwa èèyàn a ò lẹ́nu ọ̀rọ̀. Pàápàá àwọn èèyàn wa, a lot of them ò níṣẹ́ gidi lọ́wọ́ tán lè sọ pé kán dúró lé lórí kán fi sòótọ́ ọ̀rọ̀. So àwa public community ní right láti ṣe ohun tó tọ́, láti make noise, láti competition, láti dúró pé yes, n tó ń ṣe yóò dáa. We will recall you, we will call you to order. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé àwọn tó bá ti lè fi wọ́n sípò tó ti jẹ́ public officer, àwọn aráàlú tó lẹ́nu ọ̀rọ̀ ló máa rí, tó máa fún wọn lówó, tó máa gbé contract fún wọn, tó máa ṣe gbogbo ẹ̀. So kò sẹ́ni tó máa pariwo mọ́ fún wọn. Kò sẹ́ni tó máa raise any eyebrow àtọ̀, gbogbo tó máa ṣe ló dáa. Torí pé àwọn náà ti ń rí jẹ ń bẹ̀. That's just the problem. Tí public ní, tí community ní. Tíjọba kan, commissioner kan, or local government chairman kan bá rí pé you are asking too much all the time, either kó bá ẹ or kó delete olúwẹ̀, kó wọ́n àti pa olúwẹ̀. Pé ọ̀gbẹ́ni yóò fẹ́ jẹ́ kóun ráyè ṣèfẹ́ inú. Either of the two. Kò sóhun tó lè ṣẹlẹ̀, ó jẹ́ kípò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí wọ́n silent láti má make a complain mọ́. Wọ́n á panu wọn mọ́, wọn ò ní ṣe, wọ́n á sọ pé tó ẹ máa jẹ́ kó máa ṣe ohun tó ń ṣe lọ o. Tó bá pẹ́ Ọlọ́run á máa mú. Gbogbo nǹkan tá à ń ṣe à ń fi lọ́lọ́run lọ́wọ́ ni, Ọlọ́run á mú, Ọlọ́run á mú. Àná Ọlọ́run máa ń mú èèyàn nítòótọ́, ṣùgbọ́n ó máa take a lot of time. Torí pé Ọlọ́run máa wò ó pé ó máa ronúpìwàdà, ó máa yí padà. Ṣùgbọ́n action wà lọ́wọ́ wa. If you want to take any action, tá bá ti pàdé pọ̀, tá competition, tí petition wa ti reach limit tó yẹ kó rí, according to constitution, wọ́n á debate ẹ̀, wọ́n á dẹ̀ gbé ìgbésẹ̀. Just like this, just like UK. Tí petition bá ti reach 100 or more than that, they will look at it. But níyẹn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Pàápàá nílẹ̀ Yorùbá, níyẹn rárá àtọ̀. À ń pariwo, à ń sọ̀rọ̀, ṣe là ń gbẹnu kọ́, ṣe là ń wò bẹ́ẹ̀ ni pé wọ́n máa ṣe wá ní jàǹbá, wọ́n máa mú wa, àbí kẹ̀ wọ́n máa fìyà jẹ wá, àbí kẹ̀ gbogbo nǹkan yẹn ló ń bà wá lẹ́rù. Tá ò ní lè fi sọ̀rọ̀ pé ó ti débẹ̀ náà jẹ́ ká máa wò ó. Ṣèbí ọdún 4 ni, ṣùgbọ́n ọdún 4 yẹn á ti balẹ̀ jẹ́, á ti ṣe ohun tí ò dáa. Àwa la ní power lọ́wọ́ láti yàn àti láti remove. Tí gómìnà bá ṣe nǹkan tí ò dáa gan, we have the power to remove him. Ṣùgbọ́n torí pé a ò mọ ipò wa, we don't ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ẹ̀ka constitution rárá, wọn tẹ̀ mọ́. We don't have time to look at it. Ẹlòmíì gan ò mọ ẹ̀tọ́ ẹ̀. Ọlọ́pàá kàn bẹ̀rẹ̀ sí ní máa halẹ̀ mọ́ ẹ̀bẹ̀ tó bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ méjì kan fún nínú ìwé kan nínú constitution, á mọ̀ pé ó mọ ohun tó ń sọ. Ó máa look down. For example, máa ń lọ ní Nàìjíríà tán bá ti rí lọ́ọ̀yà nù káà mi, wọn ò dá mi dúró. Èyí tó bá dá mi dúró nínú ẹ̀ tó bá ti rí owó ló máa béèrè. Á dẹ̀ béèrè
kí ni mo lè pè náà ó máa béèrè pẹ̀lú style èmo kan máa rò pé ok tí n bá ní change máa fún wọn so ìyẹn ló yẹ ká mọ iṣẹ́ wa ká mọ tá a máa ṣe bẹ́ẹ̀ ó yẹ ká ní that sort of education fáwọn èèyàn láti mọ ẹ̀tọ́ wọn tó bá ti mọ ẹ̀tọ́ wọn kò sẹ́ni tó lè ṣí tiwọn ìyẹn ló kù ẹ ṣé. ẹ ṣé gan, thank you. Ìyálóde mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan sọ sí ọ̀rọ̀. minute náà ni tí a bá ń bẹ àwọn brothers wa ẹ jẹ́ ká bẹ àwọn ọlọ́pàá wa náà wọ́n behave ní ṣáwọn pé láyé àtijọ́ máa sọ pé ajàfọ́ba kò kí ń jẹ̀bi bẹ̀tí láyé ìsìn ajàfọ́ba lè jẹ̀bi o because aráàlú ti wà fed up everybody tá bá tiẹ̀ rí réètì táwọn obìnrin ṣe ń gbá ọkùnrin létí Nàìjíríà ń sìn ẹ rí i pé nǹkan ò ṣẹnu re everybody ló ní anger issue sí everybody nearly 90% of Nigeria ló ní anger issue because wọ́n ní ebi òun wọnú kọ́rọ̀ míì wọ̀ because everybody ti dúró pẹ́pẹ́pẹ́ ìyà ti jẹ ọ̀tá everybody so what they do ni máa súnmọ́ mi o just leave me alone nǹkan táwọn èèyàn sọ nìyẹn sìn so nǹkan tẹ́mi kan máa sọ ni pé àwọn ọlọ́pàá wa àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ ń sìn tán tí ń ṣe tán general ọlọ́pàá kàn fi ara wọn náà sí ipò àwọn citizen ẹni tẹ́bi ń pa ebi ń pa àwọn náà àti family ẹ̀ sọ ó wá lọ descend lórí ẹni tẹ́bi ń pa so selfishness nìyẹn torí pé ìwọ ò lówó lọ́wọ́ so fẹ́ fowó fi tipátipá gbowó lọ́wọ́ ẹni tẹ́bi ń pa àwọn ẹbí títí ẹ̀ náà so we need to be careful tá a bá ń sọ gbogbo yẹn so nǹkan tẹ́mi máa sọ náà ni pé kí ajàfọ́ba wọn kó má bàa jẹ̀bi àwọn náà need láti consider àwọn aráàlú pé the same position ni gbogbo wọn wà kán yé gba tèrètèrè tọrọkọ́bọ̀ táwọn ẹni ẹlẹ́ni ní so that ajàfọ́ba tiwọn náà ò ní lè jẹ̀bi ẹ ṣé. Thank you. ẹ ṣé gan, Dr. Ifulesa. Yeah, ẹ ṣé barrister. Both Ìyálóde barrister Tinu àti barrister Talabi wọ́n ti explore question yẹn exhaustively, so I really don't have much to add to it. Ẹ ṣé gan. But one thing I would say once in a way, if you in a new society that create, if you do the crime, you must MUST. You must do the time. That's all. ẹ ṣé gan, thank you very much. ẹ ṣé. Sure. ẹ jẹ́ kí n pe kí ẹ jọ ẹni tó bá ní ìbéèrè kí àwọn panelists kan tó sọ parting shot wọn ẹni tó bá ní ìbéèrè ẹ jọ ẹ get ready. Mo fẹ́ pe Mr. Kọ́ládé kan wá bá a ṣètò ìṣúná. Appeal from front. Mr. Kọ́ládé, please, we need you here, sir. You need me here? Yeah, we need you, sir. Sir, no. I can't see you. Where are you? You can't see me? No, I've seen you now. Dr. Ifule can see me. I can see you Barrister now. Talabi can see me. Sister Tinola can see I me. can see you now. I can't see you. Okay, well, Ede Osi Ekiti láti rí mi. Olúmọ ni mo máa lọ lórí òkè. Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹ kú lé o. Ẹ káàárọ̀, ẹ káàsán o ní gbogbo ibi tẹ́ bá wà o. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìmọ̀ràn tẹ́ ń fún wa o. Ẹ ṣé gan ni. Ọlọ́run á máa fún yín ní ìmọ̀ yẹn sí gbogbo everybody. You know, we appreciate your coming. Ẹ ṣé gidi gan ni. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Ẹ pẹ́ fún wa o. Gbogbo nǹkan tá à ń wá nílẹ̀ Yorùbá á tó wa lọ́wọ́ o. Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. So bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ owó ni kókó. Wọ́n ní owó tí owó bá sílé pé kéèyàn má máa dárò lẹ́yìn òun. Ẹ jọ̀ọ́ ẹ máa rántí wa lóòrèkóòrè ní gbogbo ìgbà láti máa fi owó ṣọwọ́ sí wa. Owó yẹn gangan la fi ń ṣe gbogbo nǹkan tá à ń gbé fún yín níbi báyìí tẹ́ ẹ̀ rí lórí àwòrán. Tí ò bá sówó yín, tí ò bá dẹ̀ sí ìrànlọ́wọ́ tó jáde látọ̀dọ̀ everyone,
èèyàn kankan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tó wà lórí ìjókòó kò ní ṣeé ṣe níwà ń bí ilé ni àdúpẹ́ gbogbo ìtẹ́ ti ṣe sẹ́yìn àní ìtẹ́ tó máa ṣe síwájú Ọlọ́run á máa bùkún yín o ẹ ṣé gan ni ẹ má gbàgbé owó Barrister Ògèdèngbé máa gbé ibi tí ẹ máa fowó sí lórí fọ́nrán wá gbé fún yín o ẹ mọ̀ pé àwa ò kí ń kówó jẹ ń bí báyìí o ẹni tó bá dẹ̀ kówó jẹ ó máa fèsì wàhálà ní pẹ̀lú directorate torí gbogbo nǹkan táwa ń ṣe ó ní ètò létò là ń ṣe ní kò ṣe pé èèyàn kan máa wà pé ó máa kàn mú owó ó máa ná bó ṣe wù ú àbó máa sọ pé iye báyìí lòun fẹ́ ná ó ní àwọn ọ̀jọ̀gbọ́n tó máa fojú wò pé owó tó fẹ́ ná ṣé owó yẹn ṣé ó yẹ kó lè ná àbí kò yẹ kó lè ná ẹ ṣé gan ni adúpẹ́ o tẹ́ ń gbà wá tẹ́ ń ràn wá lọ́wọ́ fún gbogbo nǹkan tẹ́ ń ṣe àbùsí Èdùmàrè o so nǹkan tí mo fẹ́ sọ nìyẹn thank you Barrister Ògèdèngbé ẹ ṣé gan. Thank you very much. ẹ ṣé ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ní ìbéèrè àsìkò rẹ o a kì í ṣe rédíò a sọ̀rọ̀ má gbèsè your opinion matters kò sí bó ṣe lè rí nobody here is stupid kò sí ẹni tó stupid nínú ọmọ Yorùbá ibi tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ọ̀rọ̀ ilé ayé wọn níbi ìlú gangan ni so your opinion matters please if you have any question that you want to ask our panelists feel free to do that àsìkò yẹn nìyí ẹ ti jókòó tipẹ́ so ohunkóhun tí ẹ bá fẹ́ béèrè àsìkò ní ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sókè tí ẹ bá fẹ́ béèrè bàbá wa G.O. Àbújáde mo mọ̀ pé it's your first time around please we welcome you and we would love to see more of you tí ẹ bá ní ohunkóhun tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ wa ẹ jọ̀ọ́ ẹ lè béèrè nísinsìnyí thank you. Hello. Going. Ṣé anybody ní ìbéèrè tó ń fẹ́ béèrè lọ́wọ́ wa? Kò sẹ́ni tó ní ìbéèrè. Tí ò bá sí ẹni tó ní ìbéèrè. Mama wa Marquis, Bimbo Marquis, I see you and I recognize your presence. Àwọn ìjókòó wọn decide oye tó máa sọ ní fine. Hello, Abimbola Marquis, are you there? I know you've been with us since the beginning of the meeting. So, where are you? Ṣé kò ṣe pé ti lọ tẹ̀sójú ẹ o? Ẹ kàn fi kíní ẹ lọ tẹ̀sójú ẹ. Oya, tó bá wà níbí, please talk. I don't think she's here. Tí ò bá sí níbẹ̀, ẹ jẹ́ kí n pe Sister Yemisi. Ìyálòde, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe vote of thanks. Before that, ẹ jọ̀ọ́, if there's anything anybody wants to say, panelists, maybe you have a parting shot. Feel free to say that now, please. Anybody, bóyá ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Dr. Fuller, is there anything you want to say, sir? Yeah, at this, not at this point. It's been a very great deliberation. Gbogbo Ongota that you saw so far were very germane, very straight to the point. Ọ̀pọ̀ ẹni fọlọ́hún àtúnpàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Barrister Talabi, anything you want to say, sir? No, not at the moment. We'll meet next week by the grace of God. Amen. Sister Yemisi, ó dà yín pé ẹnu àgbáyé ẹ̀yin ló kàn. Mo wà ń bí o. Okay. Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ sí. Mo máa ní ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọmọ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé o. Oníyàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun. Àwa náà a kú àìbáragẹ́ o. A máa rí yín bá o. Ẹ̀yin la máa bá àwa náà lẹ máa rí wa nífẹ̀ẹ́nikẹ́ni ṣàwátì nínú wa o. Mi àṣẹ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí Oòjìire nation because I'm confused now pé ṣé ìjà orúkọ ló yẹ ká máa jà ní àbí ìjà bá ṣe máa gbára wálẹ̀. So in order to be fair to everybody tó ń pariwo mi ò ń ṣe Yorùbá mi ò ń ṣe Odùduwà ẹ jẹ́ ká sọ pé ẹ jẹ́ ká polongo fún àwọn others torí directorate nìkan kọ́ ló affect
ó affect everybody because ìjà tá à ń jà ìjà tí ò make sense ní lójú ti tèmi. So Oòjìire nation wa tá à ń wá ẹ̀ mo gbà ládùúrà pé ojú gbogbo wa ló máa ṣe wọn ní gbà lẹ́yìn ẹnikẹ́ni nínú wa tá a wà lórí ìkànnì nìyí àtàwọn tí ò lè ráyè wá lẹ́ni tó tún máa wá ń jọ mí àtàwọn tó ti ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí rẹ̀wẹ̀sì wà lọ́kàn wọn lọ́hàn á bá ká rẹ̀wẹ̀sì yẹn kúrò gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe tó máa fi mú nation wa lọ síwájú wọ́n máa wá ṣe tó jẹ́ pé gbogbo wa inú wa máa dùn ayọ̀ wa máa kún. Ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ wà lórí ìkànnì ẹ rí tẹ́ bá lọ wo àwọn tó ń gba nation tó rí nation tí wọ́n gbà tẹ́ bá rí bí inú wọn ṣe dùn gbogbo nǹkan tó ń ṣe ní agbára Ọlọ́run ẹ kúkú mọ̀ pé àwa gangan àkẹrẹ aláìkí pàtí ẹ rí i pé ìjọ yẹn the whole world máa mọ̀ pé ìlú kan wà tí ó ń sọ Yorùbá lẹ́nu. So ẹ jẹ́ kí gbogbo wa máa gbàdúrà ẹ má jẹ́ kó sú wa ẹ má jẹ́ kó rẹ̀ wá because tá a bá kàn rí gbà just like that tá a ní mọ iye Ọlọ́run what is happening is good in the sense pé a lè ronú dáadáa nígbà tá a bá gbà pé ìlú yìí bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé àwọn bàbá wa tán bá wá láti inú oko àwọn ìyá wa tán bá lé ọ̀gẹ̀dẹ̀ lẹ̀ nǹkan kan èèyàn kan ò ní jí kò ní sí pé wọ́n ń gé orí èèyàn ṣe yahoo bí àwọn other country wa tó fẹ́ jáde ya kò ní sí pé wọ́n ń gé apá èèyàn gé ẹsẹ̀ èèyàn kan ní inú igbó. So àwa máa fi ìwà ọmọlúwàbí 100% a máa fi hàn àwọn èèyàn bó ṣe yẹ kí wọ́n kàn ṣe ìlú. So ẹ ṣe gan ni inú mi dùn ayọ̀ mi kún pé gbogbo wa tójú wa tún pélé ní ẹsẹ̀ wa pèlè àdúró ìṣẹ́jú kankan fún ẹnikẹ́ni instead tá a fi máa dúró ìṣẹ́jú kan lọ́hùn ó fún wa lórí ọ̀fẹ́ láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ bí àwọn bàbá àti ìyá wa. So ire báyìí ni ó máa wọnú ilé wa ànírógun bànújẹ́ o ẹ ṣe púpọ̀ ó dàbọ̀. ẹ ṣé gan-an thank you very much everybody adúpẹ́ vote of thanks yẹn ní agbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ a máa gbé ọ̀rọ̀ security lẹ́yìn bó ṣe yẹ ká ṣe ṣe bí ò ṣe yẹ ká ṣe ṣe a máa gbé yẹ̀wò ẹ jọ̀ọ́ jẹ́ kí eku ilé kó gbọ́ kó sọ fún toko a ti sọ wípé àìlè sọ̀rọ̀ ó ní ìbẹ̀rẹ̀ orí burúkú lágbára Ọlọ́run gbogbo ọmọ Yorùbá níṣe orí burúkú o. Àmín o. And Yorùbá nation kò ní di monopoly kò dẹ̀ ní di chess game it won't be a butter and bread and commodity for sale fún anybody àwọn tó máa ṣì wá tó ń dẹ̀ máa ṣe ìfarasìn and àwọn ní ìka tó bá tọ́ sí mú òun la fi ń romú òun ni Elédùmarè máa help wa á guide wa so báwọn bàbá wa ṣe ń sọ̀rọ̀ tí gbogbo wọn ń sọ̀rọ̀ pátápátá alẹ́ nu ń bẹ̀ ẹ jẹ́ ká náà ready ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ Yorùbá káwọn náà wá lọ́sẹ̀ tó ń bọ̀ wọ́n wá gbóhùn jáde o thank you very much and God bless you all thank you. She